kí gbogbo wa ò pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Mo lérò, mo dẹ̀ gbàgbọ́ wípé ọ̀dẹ̀ ń dùn ní agbára Elédùmarè. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lọ́lá Elédùmarè. A tún ti dé bí ìṣe wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, ọjọ́ àbámẹ́ta báyìí, tá ń pè ní Sátidé, tí a tún máa jọ jókòó tún bára wa ṣeré, gbé ọ̀rọ̀ yẹ̀wò lórí ọ̀rọ̀ tó ń lọ lórí Yorùbá Nation yìí náà ni, nítorí pé ọmọ ìyá ọmọ bàbá la jẹ́. Torí náà a ti wà níbí láti bí ìṣẹ́jú mélòó kan. A fẹ́ fi àkókò wa ṣòfò mọ́, a fẹ́ tẹ̀síwájú nípa kíkọ national anthem Yorùbá Nation, èyí tí wọ́n máa bá wa gbé sí ojú ìwòran wa. A lè máa kọ tẹ̀lé o, bí wọ́n bá ṣe ń bí ẹ̀rọ ṣe ń kọ fún wa, àwa náà lè máa kọ. Ẹ jọ̀ọ́ Barrister, ẹ bá wa gbé national anthem of the Yorùbá Nation sí. Ó dà ní pé kí ni ẹ praise àbí Mrs. Apata? Àárín nǹkan kan o. Kí lẹ fẹ́ rí o? Ẹ bí sọ fún mi o. National anthem of the Yorùbá Nation. Okay, of the Yorùbá Nation. Ẹ ṣé gan. Ẹ má bínú. Níbo ni kí ni tó ń freeze báyìí wọ̀ lọ? Ó máa ṣe é sìn yìí. Okay, we're here. Ẹ ṣeun gan ni tí ẹ bá wa gbé orin yẹn sí. Ó ní èmi àti rẹ̀ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo tún rí tó kọ síbẹ̀, wọ́n ní ìpínlẹ̀ ọmọlúàbí. Kì í ṣe ìpínlẹ̀ o, orílẹ̀-èdè ọmọlúàbí, nítorí a jẹ́ elédè, èdè tí Ọlọ́run fúnra ẹ̀ tó yọ̀ǹda fún wa. Yorùbá kí pọ́pọ́. Ẹ máa gbà mí láàyè láti fi òyìnbó díẹ̀díẹ̀ sínú ọ̀rọ̀ mi ní bóyá àárọ̀ ni kí n pè é àbọ̀sán, bó bá ṣe rí ní ọ̀dọ̀ wa. So I want to welcome everybody to the 171st Town Hall meeting of the Yorùbá Nation Global Directorate. I welcome everybody. Tá a bá rí ẹni tó ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, à ń kí yín pé ẹ káàbọ̀ sí àárín wa. Mo tẹ̀ tún fẹ́ rọ̀ wá pé kí a ṣì máa fi link yẹn ṣọwọ́ sí àwọn ènìyàn. Let's keep inviting others
pàápàá àwọn tó jẹ́ wípé a mọ̀ wípé wọ́n máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a ò rí tá sì ní contact wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti tún kàn sí wọn pé a sì fẹ́ máa rí yín. Lóòótọ́ ó dàbí pé nǹkan ò lọ bí a ṣe rò pé yóò máa lọ nípa ọ̀rọ̀ Yorùbá, gbígba orílẹ̀-èdè Yorùbá tí a gbé lọ́wọ́. Ṣùgbọ́n àwa náà mọ̀ wípé kì í ṣe tá a lè jágbà. Ètò náà ni. Elédùmarè náà ló sì mọ ọjọ́ tí ó máa yá wa, ọjọ́ tí ó máa jẹ́ wípé bẹ́ẹ̀ ni àti rí gbà. Ọ̀nàkọ́nà tọ́lọ́run bá fẹ́ gbé gbà fún wa, òun náà ló máa gbé gbà. Àwa jẹ́ ẹ̀dá ọwọ́ rẹ̀, a sì ń tẹ̀lé torí kò ságbára tá a ní tó ṣẹ́ lẹ́yìn ohun tí Elédùmarè tó bá fún wa. So lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé a kú ìjókòó láti bí 30 ìṣẹ́jú ó lé díẹ̀ tí a ti ń wọlé ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Mo fẹ́ rọ̀ wá pé kí á mute ara wa, ká pa ìfẹ́ sọ bí Yorùbá ẹ̀ ṣe lọ lẹ́nu mi. Ẹ jẹ́ ká mute ara wa kí ariwo láti ọ̀dọ̀ wa kó má pa ìpàdé lára. Ṣùgbọ́n àwọn host náà wọ́n ní agbára láti mute ẹni tó bá dàbí ẹ̀ ń pariwo ń wá láti ọ̀dọ̀ ẹ̀. So we can endeavour to do that. Ká lè gbọ́ ara wa yé, kó má sí dàrúdàpọ̀ ní ìpàdé tòní. Ẹ ṣeun gan ni, ẹ kú ìjókòó. Lẹ́yìn tá a ti kọrin orílẹ̀-èdè wa, mo máa Barrister ni wọ́n ń ṣe ọ̀pọ̀ nínú ọlọ́wọ́ bọ́tìnì lónìí. So ẹ bá wa gbé directorate montage sí ojú ìwòran wa. Àti etí ìgbọ́. Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá, kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí nílẹ̀ Yorùbá yẹ kó mọ tì fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kun délẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn bíi tó ṣe é múyan gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání ohun anílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ Sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà, ìṣe, ìtàn, ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wu koríko. Àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí i. Wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ni. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ Sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubanation.global@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ọmọ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárílẹ̀yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. Ẹ ṣeun lọ́pọ̀. Ní báyìí mo máa pe màmá wa arábìnrin Abíọ́lá Òtúṣílé. Àti script nǹkan kan, director is director. Eléyìí tí mò ń wò yìí nǹkan tó rí. Mo jù sí yín. Ẹ wo message tí mo jù sí yín last. Okay. Sorry. Ẹ má bínú o. Ẹ jẹ́ wọ́n. Okay.
Let me see. Okay. Okay, let's get that. Oh, okay. Ó dáa. Ẹ má bínú o, gbogbo ilé. Nǹkan tí ó kàn mí wo nǹkan tán fi ṣọwọ́ sí mi tẹ́lẹ̀ ni. Màmá wa, directorate director, wọ́n ti wà níkàlẹ̀. Mo rí màmá. Beautiful you, ma. You are welcome, ma. Àwọn náà ni ọmọbabìnrin. Òdú ni wọ́n. Gẹ́gẹ́ bí ẹ má bínú sí mi, èmi náà fẹ́ máa sọ ọ̀rọ̀ bí àwọn àgbà ni o. Wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko. Wọ́n mi wà náà ni ọmọbabìnrin Adéọlá Táyérọlá mi jùlọ. Ọ̀rọ̀ ìkíni káàbọ̀ tí màmá ní fún wa. Ṣókí ni màmá máa ń ṣe. Over to you, ma. Ẹ ṣé gan. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Our royal fathers, your excellencies, Yoruba leaders, elders, ladies and gentlemen, I greet you all. I'm privileged to come before you again solely to encourage you. Foremost, I must appreciate your love for the Yoruba land. Your patriotism, your dedication, and your vision, which without a doubt are the motivating factors that enabled you to consistently attend our meetings. Kindly let me assure you today of our appreciation of your unflinching support for the Yoruba Nation Global Directorate since the inception of our organization. We take nothing for granted. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Odùduwà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àṣẹ. As we proceed in our agitation for the attainment of sovereign Yoruba nation, I'm not deluded to inform you that a paradigm shift has taken place, which without a doubt has Princess, hold on. Princess, sorry, I think you're muted. I'm trying to rectify that. So if you can just go back a little bit. Yes, sorry. Sorry, ẹ má bínú. Okay, thank you. Ẹ má bínú. Yes, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Our royal fathers, your excellencies, Yoruba leaders, elders, ladies, and gentlemen, I greet you all. I am privileged to come before you again solely to encourage you. Foremost, I must appreciate your love for the Yoruba land, your patriotism, your dedication, and your vision, which without a doubt are the motivating factors that enabled you to consistently attend our meetings. Kindly let me assure you today of our appreciation of your unflinching support for the Yoruba Nation Global Directorate since the inception of the organization. We take nothing for granted. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Odùduwà á gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àṣẹ. As we proceed in our agitation for the attainment of sovereign Yoruba nation, I'm not deluded to inform you that a paradigm shift has taken place, which without a doubt has affected meeting attendance being experienced by every Yoruba self-determination organization, including the Yoruba Nation Global Directorate. Moreover, we have to accept that our agitation has become the survivor of the fittest. And the only people and organizations that will not be swept under the carpet must uphold a pharisee. There is need to rid our organization of ìwà ìbàjẹ́, like personal ambitions over national ambition. Using the Yoruba struggle to enrich self, forming caucus among ourselves for selfish reason, or using the Yoruba nation emancipation struggle as a platform to be famous for future political gains. Our elders will say, okun inú ni a fi ń gbé tìta. Ẹ má ṣe jẹ́ kí a rẹ̀wẹ̀sì rárá. The low attendance at our meeting should not suggest that we are not doing things right or be used to gauge the impact we are making in the life of our people.
àwọn àgbà sọ wípé ẹni à ń wò kì í wòran, àti wípé gidigba kò sí ilẹ̀kùn àfẹni tí Ọlọ́run bá fún ní kọ́kọ́rọ́. Ẹ jẹ́ kí a wo ẹnu ilé, kí a wo ẹnu oko. Àwọn tí wọ́n ń fi irọ́ ṣe ìjàngbara ti dá ìrẹ̀wẹ̀sì sí ọkàn àwọn ènìyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pàdánù owó iyebíye. Pàtàkì jùlọ, àwọn kan sọ wípé kí ni ìtumọ̀ ìjàngbara nígbà tí ó jẹ́ wípé Yorùbá ni president Nàìjíríà. Ó yẹ kí a jọ jẹ́ kó ṣe. Ṣe bí ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni Yorùbá wí. This is why I feel our topic for our panelist discussion today is very important. I respectively plead with you to patiently listen to the discussions and be part of the subject during the questions and answers section. As we all know, the survival of the Yoruba nation, that is our Yoruba nation trust, is a collective responsibility of every Yoruba sons and daughters. I conclude my admonition today with the word of Jesus Christ to his disciple, most especially as things stand in the Yoruba nation struggle, which says, "But I've prayed for you, Simon, each of you still standing and believing in the vision of sovereign nation, but presently experiencing the struggle fatigue, is a Simon the rock, that your faith will not fail. And when you have turned back, strengthen your brothers." Luke 22:32. Èmi Adéọlá Táírọlá mi jùlọ kò ní da ilẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Ẹ kú ìpàdé o. Ẹ ṣé gan ni. Over to you, ma. Thank you very much, ma. Mo ti sọ náà pé ṣókí lọ́bẹ̀ oge ni màmá máa fi ń ṣe. A ti gbọ́ gbogbo nǹkan tí màmá kà sí etí wa. Dodo ọ̀rọ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń suffer fatigue right now. Bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé àti rí nǹkan tí ó wù wá láti rí. Ṣùgbọ́n a gbàgbọ́ wípé Elédùà ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ohun tí ọkàn wa ń fẹ́, yóò sì ṣe fún wa. Ìgbàgbọ́ wa nìyẹn. Ìgbà tó máa ṣe òun la mọ̀, ṣùgbọ́n òun wà kó ṣe ní báyìí báyìí, káwa náà ká lè gbádùn orílẹ̀-èdè wa àti ká lè ṣiṣẹ́ sin orílẹ̀-èdè yẹn kó tó rí pé a lọ. Nítorí bí orin anthem wa ṣe sọ, ó ní iṣẹ́ wà fún ilẹ̀ wa, iṣẹ́ wà gidi gan ni. Ó dẹ̀ máa wù mí, mo dẹ̀ mọ̀ pé ohun gbogbo àwa tá a wà níkàlẹ̀ lọ́ọ́lọ́ yìí pé tí orílẹ̀-èdè yẹn bá ti dá dúró, àwa náà fẹ́ ní ipa àti ìpín nípa sínsìn, kì í ṣe nípa jíjẹ ńbẹ̀. But of course, tá a bá sìn tó dẹ̀ dúró rí, àwa náà ó jẹ ńbẹ̀. Ìgbàgbọ́ wa nìyẹn. That's number one priority ní ọkàn tí a wà tá a jókòó lónìí. Ìgbàgbọ́ mi nìyẹn pé ọkàn ẹnìkọ̀ọ̀kan tó jókòó ni wípé kí ni mo lè ṣe fún orílẹ̀-èdè mi, fún ìgbéga rẹ̀, kì í ṣe kí ni orílẹ̀-èdè mi lè ṣe fún mi. So ó dàbí ìgbà tá a bí ọmọ ìkókó ni, pàápàá àwa ìyá, ọ̀pọ̀lọpọ̀ bàbá lè má mọ̀, sorry for that. Iṣẹ́ wà láti ìṣẹ́jú láti inú pàápàá níṣẹ́ ti wà láti sin ọmọ yẹn. Ó need attention oríṣiríṣi. Tó bá déta tán, ìgbà tó sín, ìgbà tó wúkọ́, ìgbà tí oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni ìgbà tá a bá gba orílẹ̀-èdè wa, bébì ló máa jẹ́. Ó máa need all attention. So àti lè expect kí bébì tán ṣẹ̀ bí kó máa fún wa ní oúnjẹ jẹ. Àwa la máa fún ní wàrà, fún ní gbá, fún láwo tó nílò fún ìdàgbàsókè kó tó wá di wípé òun náà wá pay back, giving us. So ẹ ṣé gan màmá fún speech yẹn. Ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì, òun náà ni ẹ bá wa sọ. Mo sì lérò pé àwọn tí ó máa wo ìpàdé yìí ní orí YouTube, bóyá wọ́n ń wò lọ́wọ́ báyìí àbí tán máa wò ó lẹ́yìn tí ètò bá ti tán ti jù sí orí afẹ́fẹ́, àwọn náà ó rí ohun kan àbí méjì dìmú
níbẹ̀ wípé lóòótọ́ ìrẹ̀wẹ̀sì lè wà ṣùgbọ́n ká má jẹ́ kó rẹ̀ wá ká tún bá ọkàn ara wa sọ̀rọ̀ pé àti ìdébi tá à ń lọ mo gbọ́dọ̀ tún tẹ̀síwájú ká jí dìde nínú oorun wa tá a bá sinmi díẹ̀ ká tún gbé ẹrù yẹn ká tún máa gbé nìṣó Elédùà náà á ràn wá lọ́wọ́ á tẹ̀síwájú mọ̀ pé báyìí ni màá pe màmá wa Òtúṣílé màmá wa Abíọ́lá Òtúṣílé àwọn wọn ní news update fún wa. I believe so. Lẹ́yìn yẹn Barrister ẹ bá wa ṣe fídíò àwa làgbà lẹ́yìn tí màmá bá ti ka ìròyìn tán. Ẹ tú ara yín sílẹ̀ o màmá ká lè gbóhùn yín. Yeah, mo ti ṣe bẹ́ẹ̀. Ṣé rí mi? Bẹ́ẹ̀ ni. Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán. Greetings according to time zones. Welcome. So this is the news update. Welcome to the Yoruba Nation Global Directorate News Update. We understand from the news making the rounds that the Nigerian government is proposing a new minimum wage, while workers and experts could not agree on what amount this should be. We at the Yoruba Nation Global Directorate believes that it is not the wages that has issues, and rather the government should support farmers by providing security for them on their farms against killer Fulani herdsmen. It is yet to be seen why the federal and the state government should not resuscitate farmers board and other food processing boards. We propose that their membership should be based on merits and not party affiliation, as past efforts were killed by party affiliations. Again, Yoruba Nation Global Directorate wish to emphasize that except referendum is included in the proposed amended constitution, the Nigerian people would still not have a say in their affairs. Constitutionalism preaches inclusiveness and sovereignty. And the better way to do so is by letting the people we have the last say on any issue through voting expressed by a well-organized referendum. And in any case, we reported the proposed amended of the Constitution was not confirmed by the House of Representatives. We plead with the federal government of Nigeria official pronouncement on the matter. That's our news update. I remain yours, Iyafin Abiola Otushile. Thank you for listening. Eshiu. Your business with the all-new Shopify point of sale, the all-in-one POS solution built on the world's most ọmọ Yorùbá ọmọ Oòduà ọmọ odù tó dá ìwà ẹ fura o ìfura lóògùn àgbà pásá òfura pásá já àjà òfura àjà dìn bónílé ò bá fura olè ó kó ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́ ọmọ Yorùbá ikú tó mọ̀ pọ́jú gbà ẹni òwe ló pa fún ni ẹ dìde tẹ̀sán ẹ dìde tọlọ́gun ẹ jígìrì ìgbàgbọ́ òkàmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà ẹ dìde bí alágbára ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́ ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa ká dira wa lámòrè ṣé àìrìnjìnà láàrá bukí ọ̀kẹ́rẹ́ bàbá rìn jìnnà dáadáa akànbi tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò abúlé àti olúùlú wa gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o nítorí àtòkèrè lọ́lọ́dún títí tí mẹ́kún sùn
igi gogoro má sì gbomi lójú àtòkèrè láti wò ó ọmọ Oòduà ó lè òní jà wá bẹ́ẹ̀ lógun òní kọ́ wa lẹ́rù lọ́wọ́ kẹkùlé ó gbọ́ kó sọ fún toko kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí nínú ewu nílùú wà o gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa ó ti yá o ọmọ Yorùbá omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké ẹjẹ́ jìgìrì káwá wọ̀rọ̀ kọ̀ fi sàdá kó tó pẹ́ o àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò dodidi Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ Odù tó dá ìwà. Okay. Ẹ má bínú, mo ń wo agenda ni o. Nǹkan tí ó tẹ̀lé tí a máa ṣe, bàbá wa Apostle Raphael pé bàbá ti wà ní ìkàlẹ̀. Wọ́n dẹ̀ ti mọ assignment tí wọ́n fẹ́ carry out. Bàbá wà nínú ìrìnkèrindò nínú igbó ẹlẹ́gbẹ̀jẹ. Okay. Adúpẹ́ o. Adúpẹ́. Ẹ kú àsìkò yìí o ní ọkùnrin àti ní obìnrin ní ọmọdé àti àgbà. Wọ́n ní ó yẹ ká kíra wa pé a kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Olódùmarè a máa dó tì wá. Ó dẹ̀ máa pẹ̀lú wa ní orúkọ Ọlọ́run Olódùmarè. Iṣẹ́ mi láti sọ pé and to encourage us láti sọ fún wa wípé a nílò ara wa. Ọwọ́ kan kò lè pàtẹ́wọ́. One hand cannot clap. We need all of us to cooperate together and to know wípé àwa a kì í ṣe àjèjì. A lè sọ pé tá bá nílẹ̀ Yorùbá ò dáa. À ń búra wa nìyẹn. Ìgbàlá ni ẹnìkan ń lọ ayé gbó. Ìgbà tí ẹ bá dẹ̀ ní náà la máa ń lò. Ìgbà wa la wà ń sìn. Àwọn náà àgbàlagbà ni wá. Ọmọ ilẹ̀ Yorùbá ni wá. Àdẹ̀niwò tí Ọlọ́run fún yàn láti ṣe ilẹ̀ Yorùbá. So we cannot be on the side of complaining, but on the side of action. And that is why our meeting every week is very important. It's a major sacrifice. Avec gbogbo pé àkú iṣẹ́. One thing tí mo fẹ́ tó wà lọ́kàn láti sọ in our effort to know pé ó yẹ ká contribute ni pé ó ní pé we are Yoruba Nation Global Directorate and we are fully incorporated in the United States as a 501c3 organization. As Red Cross is incorporated, as major non-profit incorporated, that's how we are incorporated. We have an account that we keep. We have records. And we have a meeting that we hold every week. And as a global directorate, we are worldwide. What does it mean? It means we are global. We secretariat in the UK, with our president in Australia, and all over the world, in Canada, and everywhere. So that is why directorate is established by well-meaning people who are foresighted and knowledgeable. Our account is not controlled by one person. Our account is controlled by the whole organization. So that no money can be spent by any one individual without going through some series of levels. We have board of trustees that anytime there is requisition is sent to the board of trustees, we look at it and approve and say, let's spend this money. And our projects that we do are scrutinized. Tabaranti, at the time tí a fẹ́ fún àwọn kan lówó, and at that time, Oloye Sunday Igboho was in the leader of that group, Tawe formed. We had a very serious meeting. We called the BOT together and elders. We met and we decided what to do. During the New York organization, during United Nations, táwọn
they come together, they came to us. We had a meeting what to do, and we did it, which make us a very stable organization, not just somebody just sitting down and just doing anything they want to do. We organize, we are reputable, and we are accountable. So no one person can just say, now, I want to spend $1 in the account without going to Prosperity. So this thing. And what does that mean? We have the power to be able to solve the problem in Yoruba land. Because we are Yoruba nation Yoruba directory. Like you have the Jews have their own, the Chinese and the Koreans. That's what we have. So we have the ability to say, okay, let's lobby any government, let's go anywhere to say Yorubas are suffering, our land has been vanished, and when I want to draw a land, they have a problem because they cannot go to farm, and therefore we need collaborations to make them secure to farm, to end the kind of farming that's ongoing in Nigeria that causes inflation that people cannot eat. So that's who we are as an organization. So many times, because we don't know who we are, we only think that, okay, meeting every week and talking about what we are talking about now is all we have. No, we are more than that. We are set up to solve major problems. We are set up to be able to attract funding and organize things that can solve a problem. We can put our governors in Yoruba land into question. We can ask the president, what are you doing for your people, for our people? That's what we're set up. So I want us to open our mind to know who we are. So that we know any money we are giving that money for a particular reason. When our money is a level, because money pay that proverb. That is, we cannot act more than we are. So money is very, very important. So I want us to know that all the money we are contributing and those who are contributing it, your money is safe and secured. And whenever we want to dispose any amount of money, we know why we are disposing it and what for and how to do it. We cannot wait until there's a problem and say, okay, let's contribute, let's bring 1,000, 5,000. No, now our $5 regularly, our $10, and telling people of repute who are Yorubas that want to be part of an organized Yoruba setup like we will be. We are one of the most organized people in the world. As you know, it's not an exaggeration. So that is why I'm calling on all of you to be able to participate, contribute financially, tell people to join us, and come up with suggestions. We work what we can do, okay? Because since we are not that thing right now. We are in the different season right now. But our vision and focus does not change. So it is now we have to come up with reasons. All the reputable people. This morning I was talking to a barrister. We have people in America here who are citizens here in America who are reputable, who are accountants, lawyers, doctors that can sit down and look at what can we do to make a difference? What can we do to use our certificate, our organization to make a difference? Yoruba Nation Global Directorate that we are being running constantly without any trace that anybody can ask us, what are we doing? Because we are fully ready, we have a good foundation. So it is time now that we contribute money and we bring our ideas. We bring our idea and know how to know who we are. So that's that point I know is very important because we as pastors, that's what we preach every time, every Sunday. Know yourself. Know yourself. When you know yourself, you are free. But if you don't know who you are, then what are you doing? What's your faith? What do you believe? That's who we are. We are Yoruba Nation Global Directory. We meet every week. We invested at least 3 hours of important people every week to deliberate about the problem in Yoruba land. And now, if we need assistance, we can solve it. We can put all the news that our news should go on channel television, everything. We have the power to do it because
we are making suggestions towards the growth of Yoruba land and as well as the nation entirely, because Yoruba land is the commercial center of Nigeria. It's a place that's growing every day. Okay, so that's it. So mo fẹ́ rọ̀ wá pé àwa tá àti ìmọ̀ give tẹ́tẹ́lẹ̀ ẹ jẹ́ ká give. Àwa tí tó àmọ̀ pé agbówó lọ́wọ́ bá ń gbé mọ ẹni kábàtì ẹ̀ ń ṣe náà akànjókòó every week. What do we need money for? We need money for so many things. We know ourselves so many things. The Jews, they did it by contributing, and they solved major problem for their people. In 1948, the nation of Israel was born by their collaborations and their intentional acts. So we cannot wait until so that is why our contribution, those who have, they know you are in the level of giving us $1,000 all the time or 500. We are not at the same level. We are at different levels. Let's give according to our level, because if we are not organized, me as a pastor on a post that the only job I have is to minister to people all the time. The only thing I said is my integrity. That's the only currency I have. Once my integrity is lost, then I have no job, I have no business like that. So if we don't have that's record, I can be part of it, and I know so also all of us. So please let us give. Not only money, but with all that we have, our intellect, our connections, our influence. So Lord, my Adotiwa, our meeting every week is something substantial. It will not be in vain. So they will put our Zelle link, our giving on the platform. Let's give. And please, I'm begging us, let us tell our people, and let all our video clip, because we have a television station, we have radio, let's share the link so they can listen to very intelligent people that are talking serious things every week. Very important. So, Eshegon, thank you. Ẹ ṣeun púpọ̀, bàbá wa Apostle Raphael Adébáyọ̀. Gbogbo ohun tí ẹ sọ òtítọ́ ni. Thank you very much. Ìgbà tí ẹ tún ṣe ìṣípayá ni. Ìdí tí a fi gbọ́dọ̀ jẹ́ kí tá fi gbọ́dọ̀ support nǹkan tá à ń ṣe pẹ̀lú àpò wa. Bó ṣe jẹ́ pé à ń support pẹ̀lú jíjókòó ní sátidé gbé ọ̀rọ̀ kan àbí òmíràn yẹ̀ wò. Owó náà ṣe pàtàkì, ó ṣe kókó. Elédùmarè á túbọ̀ máa bùkún àpò wa láti lè fi ran ilẹ̀ wa lọ́wọ́. Thank you very much, sir. Mo fẹ́ kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú ìjókòó. Mo ka àwa mélòó láti darapọ̀ mọ́ ìpàdé yìí. Mo rí pé a tún ti pọ̀ díẹ̀ sí i. Mo fẹ́ kí gbogbo wa kú iṣẹ́, pàápàá àwọn tí wọn sinmi tán fi link ṣọwọ́ sí àwọn èèyàn wa tán tún rán wọn létí pé àsìkò tún ti tó, ẹ jẹ́ ká jọ pé jọpọ̀ fún tòní. Bó jẹ́ ìṣẹ́jú 30 péré nìwọ ní láti jókòó àbí wákàtí kan, ṣáà yọjú ká jọ jíròrò, and you can leave whenever you want. So fún àǹfààní àwọn tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ wọn, mo kí yín káàbọ̀ o. I think I see a new name, but I'm not going to call names. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ wọn ni, a kí yín, a dẹ̀ sọ pé ẹ ṣé pé ẹ darapọ̀ mọ́ wa. Tí mo bá sì ṣe ẹni tó jẹ́ ìgbà àkọ́kọ́, mo kí gbogbo wa náà pé a kú ijọ́ mẹ́ta tí a tún padà péjọ ní òní. À ń tẹ̀síwájú, gbogbo ẹ̀ ó ń lọ náà nìyẹn. Nǹkan tó kàn báyìí náà ni pé a fẹ́ ṣe àfihàn àwọn tí ó jẹ́ members of the panelists lónìí. So àwọn tó bá jẹ́ tuntun lónìí, panelists, àwọn tí wọ́n máa bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àwọn kókó ọ̀rọ̀ nípa Yorùbá nation, nípa ara wa, torí àwa náà ní nation ọ̀hún.
nípa ara wa nínú ìbéèrè àti ìdáhùn tí wọ́n bá mú wá. A máa ń kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nǹkan míì tí mi tiẹ̀ gbọ́ rí nípa ìlú mi, nípa orílẹ̀-èdè mi, nípa irú ènìyàn tí a jẹ́, mo máa ń gbọ́ ńbẹ̀. Ó sì tún lè jẹ́ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè tí a sì so pọ̀ mọ́ báyìí, òun náà ni a máa ń gbé wò. So báyìí mo máa pe amòfin Barrister Ọlátáyọ̀ Ògèdèngbé pé kán fi àwọn tó máa bá wa ṣe abala yìí, kán fi wọ́n hàn. Lẹ́yìn ìyẹn, mo rò pé amòfin Táíwò Dùmúsù náà, mo lérò pé wọ́n wà ní ìjókòó. Àwọn ni wọ́n máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn panelists yẹn. Over to you both, sirs. Yájọ́lé kú, ọpẹ́ mi lọ́rọ̀ ọpẹ́ mi bọ̀, ọpẹ́ ṣe bí ẹni tí kú. Ọpẹ́ òkú ọ̀rẹ́ wo màríwó ọpẹ́ o. Ọpẹ́ òkú ẹ wo mọ̀rìwò ọpẹ́ o. That music was motivated by the fact that a lot of you have been calling. Àrí lágbájá, àrí tàmọ̀dù, ṣé kò sí nǹkan kan, ṣé kò sí anything. Àwọn ọ̀jọ̀gbọ́n wa, wọ́n combine nǹkan méjèèjì. Ẹ ṣé gan Mrs. Apata, ẹ kú iṣẹ́ látàárọ̀. Thank you. And people do call to ask, kí ló tàrí Dr. Yefule? Kí ló tàrí Mrs. Apata? Ìfẹ́ náà ni is very good, and it's in order for you to be asking of people that have been very prominent, but obviously there will be times when they will need to attend to personal, or let me say private matters. Bàbá wa announce ni wọ́n ti lọ sí ìlú wa, àwọn náà lọ bẹ̀lẹ̀ wò, wọ́n lọ Nigeria, but by the grace of God, wọ́n ti padà sí orílẹ̀-èdè America, so wọ́n wà láàrin wa lẹ́yìn. Màmá wa náà lọ fọ́lídé, Mrs. Sandra Popoola, àwọn náà padà. Bá a ṣe ń ṣe meeting lọ́wọ́lọ́wọ́ nísìnyìí, our sister Chinuade Akínsọlá, Barrister Akínsọlá, is on her way back from Africa, from South Africa, back to the US. So ẹ má jẹ́ ká bẹ̀rù, ọpẹ́ òkú, ẹ wo mọ̀rìwò ọpẹ́. There's no problem tí ò ní solution. Ọlọ́run dẹ̀ ṣe tẹ́ pé rí àdánwò débi tá a máa rí àdántán. So we're together, our house is intact. So láì fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ iṣẹ́ tí wọ́n gbélé mi lọ́wọ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa tí a fẹ́ wo bí ibi tí ẹ̀fọn jẹ wọ́n dé ní orílẹ̀-èdè Nàìjíríà. A fẹ́ wo, I speak of our father, Dr. Ọlọ́pọlọ. Mo fẹ́ wojú wọn, mo mọ̀ pé wọn ò ní pimples kan tó lọ, but I won't be surprised tí díẹ̀díẹ̀ bá ti hàn. Ẹ ti ní sometime. Welcome, sir. Thank you, Barrister. Welcome, sir. Betty bèrè, ẹ̀fọn pọ̀ lóòótọ́ nílé. Ẹ̀fọn pọ̀, but ọpẹ́ ní fọ́lọ́run. I'm back. I came back 2 days ago. Yeah. Welcome back. Kí n kàn ní short break. Màmá wa, Ambassador Tokunbo Lija. Kò sẹ́fọn jẹ̀bú. A ti pa gbogbo wọn tán. Méjì tó jẹ mí nìkan ni ló kù. A lé wọn lọ pẹ̀lú àwọn òyìnbó ni. Barrister tó mú yẹn ṣe, ẹ ti mọ nǹkan tá a ṣe. We recognize the presence of our mother in Israel, Ambassador Tokunbo Lijado. Right now she's at the airport, going somewhere very important. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó kà wọ́n lára. Tẹ́ bá rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ní tí a bá rágbàlagbà tó ń sáré nínú òtútù tó ń làágùn tí ò bá ní nǹkan tó ń le, ó ní nǹkan tó ń le. Ọ̀rọ̀ yìí ó jẹ wọ́n lógún tó jẹ́ pé right now she should be somewhere kankan máa ṣe fàájì, but wọ́n tún sì join wa. So Mama, we appreciate your love, your encouragement and chastisement when sometimes we do need it. Wọ́n ní kò sẹ́ni tó kọjá ìbáwí. So we thank you, we appreciate you, and agbàdúrà pé Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun. And above all things, we wish you a safe trip. Ọkọ̀ àrífò. So
ká má tẹ̀síwájú ẹ jẹ́ kí n pe ìyáàfin màmá wa olóyè rẹpẹtẹ ẹni tó jẹ́ pé orí ìkànnì We have to, we do it next year. náà ti jáwé oyè lé lórí àwọn ni ọmọ Jésù òjíṣẹ́ Ọlọ́run Jésù ni wọ́n, and apart from that ó ní ọmọ Fádàhùnsí ni wọ́n, then wọ́n tún wá jẹ́ aya ọmọ Ògúnlákayé Ọ̀ṣínmọ̀lẹ̀. Ìyàwó ẹ máa fi Ìjẹ̀bú sí ẹ máa wo ìṣẹ̀ṣe lórí sísá mi, ẹ wo owó ẹyọ. Owó ẹyọ máa wà lórí yín. Lọ́ọ̀kì nìyẹn o, good luck ni o. Kẹ́rí owó ẹyọ lórí wọn. Sísá mi ọmọ omi, ọmọ Ọ̀ṣun Barisa ṣe lè ṣọ́ ara yín pẹ̀lú gbogbo àwọn orí kí n bó lẹ ti rí Ọ̀fà Ifá òkú. Ẹ ṣọ́ ara yín. Olúwa lórí yín, ilẹ̀kẹ̀ ló wà ń bè, ọmọ olókùn. Wọ́n fẹ́ kẹ́ spray fún wọn ni. Ẹ ṣe sà, ó yẹ kówó jáde. Ọlọ́run ti ẹ̀yọ yín tẹ̀ kì í ṣọmọ. Ọlọ́run yọ yín tẹ̀ kì í ṣọmọ Ìjẹ̀bú bá dì pẹ̀lú. Torí mo mí ní gbogbo Ìjẹ̀bú this time around. Àti ẹni tó lọ sí Ìjẹ̀bú o, táàmù kọ̀kọ́rẹ́ wà o, gbogbo yín ni mo máa dì pẹ̀lú. Ẹ kúlé ìyá àti bàbá mi o, God bless you all o. Nǹkan tí àwọn Ìjẹ̀bú ń ṣe fún wa gan nílẹ̀ Yorùbá, wọ́n ti ń terrorize wa. Abẹ́rẹ́ nǹkan wa. Ẹ ṣáà jẹ́ kí n tún wá another Ìjẹ̀bú. Àbí màmá wa Sandra Popola Obi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ forúkọ wọn. Ṣé ti rí pé we've been colonized? Ẹ jọ̀ọ́ màmá ẹ̀tàn kìnìún. Oh, thank you very much. Ẹ ṣé gan. God bless you and welcome. Ti tọ́ kìnìún o. Mo ti tán. Mo ń wá yín. Mo ti rí wọn. Ìjẹ̀bú gbòde, Yorùbá gbòde. Wọ́n wà wá. Ẹ ṣé gan ni ẹ káàsán gbogbo ilé o. Ojú yín ó ṣojú Ìjẹ̀bú gidi gan léni o. Tán dáadáa ni. Ẹ rí pé àwa Ìjẹ̀bú Jẹ̀ṣà ló wà lórí ìkànnì lẹ́nu. All right. Ìjẹ̀bú ò dá Ìjẹ̀ṣà òsùn. Èèyàn kan wá lóhùn Ìjẹ̀bú Jẹ̀ṣà. God bless you. And our brother, Abijawara, Onijekun. I speak of our brother, Sam Olaolu Ademoye. And the Àmọ̀tẹ́kùn. Abijawara ni o. Alias Ìmọ́dòye. Ẹnì kò mọ̀, ẹnì kan kò mọ̀. Welcome, my brother. God bless you. Oríkì àwọn Ìjẹ̀bú nìyẹn. Yorùbá ní tí aya bá mojú aya tán, alárinà ayẹ̀bá. It gives me great privilege. Kilewi, okay, over to you before I hand over to you. Mo ní oríkì àwọn Ìjẹ̀bú kọ́ nìyẹn ni. Ẹnìkan ò mọ̀. Ẹnì kan ò mọ̀. Ẹni mọ̀ òkú. Kí ló máa ń bá Ajégbodò mọ́? Kí ló ń pè ní Ajégbodò? Ajégbodò ń wẹ́ni kúnra. Ajégbodò yẹn láti dùn gan ni o. How the converse of it. Àbí? Nǹkan tó ń sọ ni pé ẹni mọ̀ òkú. Ẹni kó Àmọ̀tẹ́kùn wá mọ̀. Ẹ bọ́ lọ ń jorúkọ. Àwọn tó wà ẹ̀kọ́ rí ẹ. Kàkó oníkùmọ̀ ẹkùn. Olúwa o. So a dúpẹ́ fún Elédùmarè tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti jókòó ká tún jíròrò lénìí. Àwọn bàbá wa àti màmá náà kọ́ wa wípé tí aya bá mojú aya tán, alárinà ayẹ̀bá. And I think it is that time for me now to just step aside, not like Baba mi now. Can step aside, kí olóòtú ìkànnì yìí, kí wọ́n take over.
Barrister Dumosu, you're welcome to the podium. Thank you, Barrister. Mo kí wa akọ àbọ̀ sí orí ètò náà lénìí. Mo dẹ̀ kí Dr. Oyefule, you are welcome, sir. Ẹ lè sọ Jẹ̀bú. Wọ́n fọ́ kí wọ́n ẹ káàbọ̀ ní orí ètò náà o. Ẹ ṣé o. Ẹ má bínú. Barrister ẹ má bínú o. Prince Adieko, ẹ jọ̀ọ́ tẹ́ bá wà lórí ìkànnì, let me see you. I'm finding it hard to locate you. Mo rí wọn lẹ́ẹ̀kan, but it's no longer on the. Bàbá wa, àwọn náà send the message pé àwọn máa wà láàrin wa lẹ́nìí. Wọ́n wà ń bí, mo ti rí wọn. Ẹ jọ̀ọ́ tán fídíò yín kí n lè hard yín. Prince Adieko. Yes, sir. Bàbá ẹ kàn sọ̀rọ̀ kí ni a gbé yín jáde. I'll be on the lookout for him. Timber room, spotlight one. Over to you, Barrister. Sorry for the interruption. Ẹ fún mi ní 1 minute. Màá sọ fídíò mi láìpẹ́. Okay, thank you. Ẹ kàn alert me, then I'll add you on. Thank you. Okay, sir. Okay, sir. Mi mọ̀ bóyá wọ́n fún mi láṣẹ ni pé bóyá kí n fi Ìjẹ̀bú conduct session yìí ni. Ṣé wọ́n máa gbọ́ kí n sọ Ìjẹ̀bú? Anyway. Ẹ wá wo conductor. Mi ò gbọ́. Ẹ wá wo conductor. Ẹ mọ̀ nǹkan. Ẹ tètè lọ kọ́ èdè Ìjẹ̀bú torí èdè tí Ọlọ́run máa lò lọ́jọ́ ìdájọ́ nìyẹn o. Mo fẹ́ ṣòfófó ṣé ìsàdé ẹ wo ambassador nínú plane ṣe ti rán báyìí ọkọ̀ ojú omi náà ń gbé lọ Ìjẹ̀bú àbí ọkọ̀ òfurufú ṣe ti rán. Ẹ ṣeun sá, ẹ ṣeun mà. Gbogbo wa la ti gbọ́ gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ìgbà tó ní kí a yí orin tí national anthem tí wọ́n ń kọ tẹ́lẹ̀, wọ́n ní àwọn ọ̀rọ̀ tó wà nínú èyí tó ń kọ́kọ́ ń kọ yẹn pé kò dánrọ́ mọ́ná tó, àwọn èèyàn wọn ò gbé ìwà ìjáde pé èyí tí wọ́n ti ń lò ní ayé àwọn amúnisìn pé òun nìkan jẹ́ ká padà sí, wọ́n dẹ̀ ti padà sí orí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń wò wípé tí wọ́n ṣe padà sí yìí ṣé ìyẹn túmọ̀ sí wípé ó lè yí ìwà wa padà, ó lè yí ìṣe wa padà. Ṣé a lè dẹ́kun láti yé fi ìyà jẹ àwọn mẹ̀kúnnù, ká jẹ́ kí wọ́n rí oúnjẹ jẹ, ká jẹ́ kí wọ́n ní ilé ìwòsàn, ká jẹ́ kí wọ́n ní ẹ̀kọ́ tí ó péye. Ǹjẹ́ àyípadà yìí ó lè bá àwọn nǹkan yìí? Ìfáàrà fún discussion tí a fẹ́ ṣe lénìí, ìjíròrò tá a máa ṣe lénìí, ìfáàrà ẹ̀ nìyẹn. So máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti béèrè lọ́wọ́ wa wípé ǹjẹ́ kí la ń sọ tá a bá sọ wípé ẹ jẹ́ ká restructure àbí kí a yí ìwà padà àbí ká yí nǹkan kan padà, kí ló jẹ́? Torí ẹ̀ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Mrs. Popoola pé what does it mean to restructure our minds? Ẹ ṣé gan ni, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibikíbi tí a bá wà. Ṣe rí question yẹn ó lágbára gan ni. Kí la mean by ká yí nǹkan padà? Ó lè ní oríṣiríṣi reasons téèyàn máa fẹ́ yí nǹkan padà tí nǹkan ò bá lọ gẹ́gẹ́ béèyàn ṣe rò pé ó máa lọ, wọ́n á yí padà. Tí ó bá jẹ́ pé wọ́n ṣe àṣìṣe ní nǹkan kan, wọ́n á fẹ́ yí nǹkan kan padà. Tí wọ́n bá fẹ́ kí nǹkan kan kí ó gba ọ̀nà míì, wọ́n á yí padà. So ó depend lé nǹkan náà tí èèyàn bá fẹ́ yí padà and kí ni díẹ̀ téèyàn fẹ́ yí padà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ pé kán padà sí orin tí wọ́n gbé lé wa lọ́wọ́ nígbà tí wọ́n fún wa ní òmìnira, àwọn tí wọ́n sọ pé ká gbé padà wọ́n fi òótọ́ sí, wọ́n sọ ìdí ẹ̀ gangan. Kí ni intention tí wọ́n fẹ́ fi jẹ́ ká gbé padà? Nǹkan tó sọ ni pé àwọn èèyàn ò fara mọ́ èyí tí a ti ń kọ láti late 70s. But nǹkan tí ò yé wọn ni pé
ó dà pé kí nǹkan máa bàjẹ́ láti inú kí wọ́n wá fi nǹkan máa borí ẹ̀ mọ́lẹ̀ pé kó ṣáà ti dání wọn ò wo ìjìnlẹ̀ wọn ò wo abẹ́ ẹ̀ wọn ò wo kókó inú ẹ̀ ló fà á tí kinní yóò ṣe rí bí ó ṣe yẹ kí ó rí because a ti sọ pé báyìí la fẹ́ rí kó rí but kò rí bẹ́ẹ̀ so èmi rò pé àìsòótọ́ wọn gan òun náà ló tiẹ̀ tí wàá ń dá wàhálà sílẹ̀ kí ni ìdí ẹ̀ gangan náà tó ṣe jẹ́ pé wọ́n fẹ́ ká padà sí ibi tá a ti ń bọ̀ nítorí gbogbo ìlú everybody máa ń fẹ́ padà wọ́n máa ń fẹ́ lọ síwájú ni ìlọsíwájú ẹ̀dá ló yẹ ká máa wá kò ń ṣe ìpadà sẹ́yìn orí búburú ni torí rere màá dúró ń bẹ̀ fún mi. ẹ ṣeun Dr. Ifule mo fẹ́ kẹ́ tún wo ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí what do we mean by restructure of our minds gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ tún fún wa ní perspective mi lórí ẹ̀. Restructuring per se as a word kò mean pé making better. Ó kàn mean pé ká go into a different path ju nǹkan tá à ń ṣe lọ. The new restructured path ó lè turn out to be worse, ó dẹ̀ lè turn out to be better. But more often than not, in 90 to 95, 96% of the cases, ó máa ń wà better ju ibi táwọn èèyàn ti kúrò. However, mo fẹ́ make it clear ni pé restructuring kò guarantee, it does not equate better, rather. Kò equate better. Now, bá a ti ń lọ láti 1960, nǹkan tá a máa ń pè ní Amẹ́ríkà ń bí kíní kan tó ń pè ní Indian Act la ti ń lò. Kí ni Indian Act yẹn? It's a law, it's a governance method by one group imposed on another group. Tẹ́ bá rántí pé ìgbà tí àwọn colonial masters law ní 1960 and most in 63 tá tún di republic, àwọn colonial methods yẹn náà lọ fi lẹ̀. District officer tó actually ní agbára lórí ọba aláyélúwà ni wọ́n fi lẹ̀. Path yẹn náà ni àwọn èèyàn wá follow tó yẹ pé ń sìn local council chairman and definitely the governor of a state ó lè yọ ọba. Indian Act náà ń pè yẹn àṣà aláṣà làkàn gbé sọ́dọ̀ wa tàbí à ń copy ẹ̀ lọ just like idiots. So restructuring ni pé a máa have a rethink. Ó wà analogous sí nǹkan tó ń pè ní cognitive behavioral therapy ní behavioral science. Òun kọ́ o, ìkan náà kọ́ o. Ṣùgbọ́n in cognitive behavioral therapy, èèyàn therapists I help onítọ̀ wọn understand nǹkan tó ń ṣẹlẹ̀ cognitively. Àwọn méjèèjì á dẹ̀ look for another path tó máa restructure nǹkan tó máa ṣe tí onítọ̀hún yẹn client yẹn máa ṣe further on beyond that. Irú ẹ̀ náà la máa ní tiwa. A máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Now, let me take that back because mo pa àwọn behavioral scientists today wà bí báyìí and I don't want to receive calls pé kí ni mo sọ yẹn. Kì í ṣe nǹkan kan náà. However, wọ́n wà similar to each other. A gbọ́dọ̀ jókòó. Bá ti ń ṣe ń bí. See, we are restructuring Nigeria, whether we know it or not. We're doing it already in the platform here, in directorate, every Saturday. So, kí la ṣe wrong? Ọ̀nà olóyè ká wá gbà. Once we go along that path, along that mindset,
restructuring là ń ṣe yẹn báwo dẹ̀ ló ti wá yẹ kó ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà ní pé regional, for instance, regionalism and practice up till January 15th, 16th, 17th, 1966 ká tó di unitary. Àdéhàdé nǹkan tí a mọ ìdí ẹ̀ tí wọ́n fi unitary sí àwọn tó ń fi sí ó bú mọ́ wọn lọ́wọ́ ni àwọn karambà ni wọ́n á gba unitary náà fi misrule wa all these years. So actually gbogbo yẹn now do we get back from unitary to regionalism full restructuring? Maybe that's what we need to do. Ṣé kakúngba Yorùbá nation wa what's up wrong? Mi gbọ́ o. Mo ní àṣemádé ibi tẹ́ ń lọ yẹn. No, mo kàn brief, mo kàn sọ briefly ni mi ní make too much of a comment. Ṣé kakọ́lọ̀ Elédùmarè lọ́jọ́ ìní kókúnbá gba ilẹ̀ Yorùbá wa ni o ó lè jẹ́ pé ibi tá a kún lọ gangan nìyẹn. Tàbí ibi tá a bá ní pé ọkọ̀ àárẹ̀fò ṣé ó lè jẹ́ ibi tá a lọ gan nìyẹn. Back to you. Yes, sir. Thank you. Ìyálóde question tí mo fẹ́ béèrè ọ̀yìn mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ní káàkiri gbogbo àgbáyé láti rí pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà wọ́n máa ń ta ribiribi wọ́n máa ń ṣe àṣeyọrí dáadáa tó jẹ́ pé ó tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ìdùnnú fún àwọn ẹlòmíì gan tí wọn kì í ṣe ẹ̀yà ti Nàìjíríà tó máa ń wò pé àwọn ẹni yìí special breed làwọn ọmọ Nàìjíríà yìí ò pé kò síbi tí wọ́n bá dé tí wọn ò ní ṣe dáadáa bá dẹ̀ ṣe ń sọ náà pé wọ́n ń ṣe dáadáa yìí náà bẹ́ẹ̀ la rí àwọn tó ń ṣe burúkú tó máa gbé oògùn olóró tó máa ṣe oríṣiríṣi tí ò yẹ kí ọmọlúwàbí kó máa ṣe a dẹ̀ mọ̀ wípé tábà tiẹ̀ sọ pé èèyàn ṣe oríire yẹn náà ó wà relative kí lẹ rí sí ọ̀rọ̀ yìí pé àwọn kan ń ṣe dáadáa àwọn kan ń ṣe burúkú ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú pé ká yí ọkàn wa padà pẹ̀lú bí tẹ bá wò ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ national anthem tí wọ́n yí padà yẹn. Nípa ọ̀rọ̀ national kìíní ẹ̀ kí n kàn sọ yẹn ní fún 1 second. Àdúrà gbogbo wa ni pé ẹni tó bá ti kúrò ní Egypt kó má tún padà síbẹ̀. Ìgbà tó yẹ pé àwọn tó ń ṣe òṣèlú wọn ní focus orí wọn náà fi ń tẹ̀lẹ̀ because that national item has got nothing to do with Nigeria, nothing, absolutely nothing. Wọ́n ní ẹ̀ fún wọn níná ẹ̀ fún wọn lóúnjẹ ibi ń pa wọn kò sí iná kò sí omi kò sí epo ẹ̀wá lẹ́yìn tún national item ṣe. I'm so happy fún nǹkan tí bàbá Fálànà sọ just of recent tó sọ pé speed tó fi pass bill yẹn pé kó change national item kó fi speed yẹn náà kó fi pass minimum wages because gbogbo bill ti tó pass ní orí national item yẹn mi rò pé 2 days tó ní kó fi speed yẹn náà kó tún fi pass because kíní yẹn ti deal ẹ jókòó torí pé ẹ̀yin gba times 100 nǹkan tí wọ́n béèrè 100 times 1 million. Yes, so ẹ̀yin ebi ò pa yín àwọn ọmọ yín wọ́n ń travel all over bẹ̀tẹ̀ gbogbo yẹn Ọlọ́run ló ní ìgbà tí ìyà bá bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo wọn àwọn tí ò mọ̀ wọ́n rí gan tún máa bá wọn ṣàánú. so question tẹ wá tẹ béèrè mo ti rojọ́ jù ẹjọ ẹ sáré brief mi ege. mo ní àwọn kan àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ní abroad wọ́n ṣe okay ó ti yé mi ó ti yé mi ẹ má worry mo ti understand. ẹ ṣe mọ̀ ìran mẹ́ta ni wá aju mẹ́ta lọ bẹ̀ tí kákàn ṣàṣọ pé mẹ́ta Yorùbá Haúsá àti àwọn Karambani Igbo sorry àwọn Karambani Igbo àti Yorùbá. Tẹ bá rí thread tí kíní ẹ̀ ṣe wà a mọ àwọn tó ń gbé oògùn olóró a mọ àwọn tó ń ba Nàìjíríà jẹ́ tó ń ṣe yahoo plus a dẹ̀ mọ àwọn tó ń pààyàn. Níbo ni Yorùbá stand sí èyí ò lè wà kí tiẹ̀ má bà bí a ṣe good sí
tá a máa ní ọmọlúàbí ni wá ọmọlúàbí yẹn náà ló ń jẹ́ kí everybody máa ronú pé ṣó yẹ kí n lọ ṣe oògùn olóró ṣé tó bá gbé mi mi ò ní borúkọ bàbá mi jẹ́ àbí ṣó yẹ kí n lọ ṣe yahoo yahoo kí n lọ scam àwọn èèyàn tó bá gbé mi ṣé wọn ní borúkọ mi jẹ́ but out of that náà àwọn kan ṣì wà ń bẹ̀ tó jẹ́ pé they don't care because káwọn ṣáà ti lówó ni so they can do and undo nǹkan tí inú tèmi máa dùn sí tí mo máa gbé igbá ọpẹ́ máa jó máa yọ̀ ni pé kọ́lọ́n kó ṣe ẹ̀mí wa lọ́tọ̀ọ̀tọ̀ because tí tá bá ti separate gbogbo wa máa wà ní Ọ̀yọ́ on your own so that kò ní sí pé ìlú kan ló bà ìlú kan jẹ́ ìlú tó bá serious tó fẹ́ kí wọ́n rí passport òun kán máa ṣe sí wa bí bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa kọ́kọ́ wá sílùú a ti mọ̀ pé citizen ni wọ́n gbọ́dọ̀ wà 100% at least 99% okay láti kí kán máa dé tó bá dé tà wọ́n á lè represent wa well but as it is now irú wa ògiri wa ni so once tó bá ṣe ìlú tó bá dé àmì Nàìjíríà wọ́n ní ṣẹ́ẹ̀tà adúpẹ́ òde amẹni tó kú ta gbogbo èèyàn ẹni tí ò tà náà ló ń adúpẹ́ o ẹni tó tà á ní adúpẹ́ o so amẹni adúpẹ́ òde amẹni tó tà so torí pé green passport yẹn ó pa ìran mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀ and plus àwọn kéékèèké tó tún kù so gbogbo wa náà Nàìjíríà ni tí wọ́n bá rí green passport tó bá rí yín ẹ ti represent Nàìjíríà ẹni tó rí yín bóyá ó rí èèyàn kan tó jí owó olówó lánàá Nàìjíríà náà níyẹn ẹjọ́ jí ni so èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò ní Nigerian passport because àmọ́ ní better I will not use it torí ìtìjú ni ìlú tẹ́ bá dé tó bá rí green passport lọ́wọ́ yín they look at you like you are nobody so àdúrà tí gbogbo wa gbọ́dọ̀ máa gbà ní pé kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ṣe nírọ̀rùn fún gbogbo wa kó ní kálukú lọ ń lọ ẹ̀ tá bá ti lọ ń lọ wa àgẹ́ Nàìjíríà mọ́ so nǹkan tó bá wo state àbí country oníkálukú nation oníkálukú kan fira wọn ṣe pé èmi mọ̀ pé 100% tá bá lọ Yorùbá ọmọlúàbí wa máa padà I know that one for sure by fire by force ni because a máa mọra wa àmọ́ ó ṣàní bó ṣe máa lọ pa àwọn olè síwájú ẹnu ọ̀nà bàbá ilé bàbá wọn ní ayé àtijọ́ tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọmọlúàbí kàpù ni a máa gbé wọ̀ wéréwéré ni because kò sí léèyàn tó fẹ́ bà orúkọ bàbá ẹ̀ jẹ́ ẹ ṣeun. All right. Àmọ̀tẹ́kùn mi mọ̀ bóyá ẹ gbọ́ ìbéèrè tí mo béèrè yẹn ẹ̀ràn mi ò tara yín. Mo gbọ́. Okay, kí ni èrò yín lórí ẹ̀? Well, ìwọ̀n tó dé ló ní ká mọ̀ one of the first things tá máa ń sọ nínú situation báyìí ni pé akẹ́rànmérò we Yorùbá generally gbé mi ṣe rí o we're not bad people and science wà ń bẹ̀ ẹbí ìtẹ́yẹ̀ fún máa mọ̀ pé we are not bad people but tó bá ti di pé eco culture mọ culture contamination àṣẹlẹ̀ in tí Yorùbá fi máa ń sọ pé bébé bá pẹ́ lára ọṣẹ á lè dàkúdà that is the issue ta ní so ó ń fún wa ní false representation ó dẹ̀ ń jẹ́ kó disturb aspiration wa ní our values wa jẹ́ because once ẹnìkan bá ti lọ ṣe nǹkan níta or even kò tẹ̀ jẹ́ nílé gan ó máa ń tarnish bá ṣe ń ronú as individuals for the collective. Unfortunately, nígbà kan pé national anthem máa lo èdè kan àwọn eléri ibú tó máa ń sọ olórí burúkú ló mean wàá dẹ̀ sọ pé yes it's the right way láti fi describe àwọn tó ń ronú yẹn because they are not good leaders.
a ti ní problem bọ̀ ti pẹ́ ogun olóró nìkan kọ́ ní sense of unity rárá so it's quite difficult pé kí èèyàn máa ṣe diagnosis problem wa kéèyàn má padà sí ọ̀dọ̀ àwọn olórí yẹn now it's obvious pé a ní problem wọ́n dẹ̀ dé pẹ̀lú gbogbo nonsense yìí mo lè mẹ́nu lé ọ̀rọ̀ national youth service wọ́n ṣe yẹn half-heartedly instead kí ó máa form unity níṣẹ́ ló ń kọ́ àwọn ọmọ ní nǹkan tí ò yẹ kó kọ́ wọn ó dẹ̀ tún pa wọ́n àìmọye ọmọ tó lọ fún national service jẹ́ pé ikú náà bá bọ̀ at the end of the day tí wọ́n bá padà dé majority of them tí wọ́n bá padà dé wrong values náà máa ń ní so nísìnyí every level of our society ni ìwàkiwà wà látọ̀dọ̀ àwọn olórí tí ò gádà désàlẹ̀ àwọn kan lè ní values kan tó yẹ kó yàtọ̀ sí tiwa táwa jókòó tá a bá ń sọ pé wọ́n gbé oògùn olóró ẹni tó bá fẹ́ wò scientifically tẹ bá wo numbers ẹ rí i pé mo dẹ̀ wà modest ni at least 70% of nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ Yorùbá at least 70%. Now téèyàn bá rí i pé problem wà èèyàn need láti apply corrective measures but corrective measures téèyàn máa apply èèyàn láti ní will láti mọ nǹkan tó máa correct it àti the kind of energy téèyàn máa fi sí wọ́n ti bà Nàìjíríà jẹ́ tó bá yẹ pé Nàìjíríà nìkan náà bàjẹ́ ọwọ́ tán gbé ń sìn ó ti ń affect Yorùbá gan ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú Yorùbá nation lọ́wọ́lọ́wọ́ yìí ibi tán strip Yorùbá nation dé symptom problem yẹn problem wípé kéèyàn máa sọ pé ẹni tó gbóògùn olóró ó fẹ́ sọ pé òun wà ń bẹ̀ I am here kí ló fà á tó fi sọ pé I am here tó fẹ́ kí everybody mọ̀ pé òun wà ń bẹ̀ the same problem tó jẹ́ pé àwọn kan wọ́n máa lọ destroy group kan kó bàdà bẹ́ẹ̀ pé group tí wọ́n better so gbogbo kìíní yìí ó kọ́ mi ó di bigger problem fún wa ni the earlier tí a bá ráwọn èèyàn torí wọn pé tí wọ́n bá lè recognize wípé I need serious and effective help ìjọ náà la máa rí pé Nàìjíríà ò lè bọ̀ ẹ jẹ́ kí n ẹ̀ǹdẹ̀ bẹ́ẹ̀ kàn sọ pé Nàìjíríà ò lè bọ̀ àti Yorùbá nation bá dẹ̀ pọ̀ àti ìdáhùn yẹn tó máa ṣe. Ìbéèrè tí mo máa béèrè yìí ó fara pẹ́ èyí tí àwọn òṣìṣẹ́ púpọ̀ láti dáhùn tẹ́lẹ̀ ṣùgbọ́n ó tún wá yàtọ̀ ní ìlànà míì a sọ wípé tá bá ní ká wo ìwà wa àti ìhùwàsí wa lórí àwọn nǹkan kan ní ìlú Nàìjíríà ǹjẹ́ ní àsìkò táwa yìí ṣé ọ̀rọ̀ national anthem ló kù sí ni àbí ó yẹ ká prioritize àwọn nǹkan tó yẹ ká ṣe pé ókè o ọ̀rọ̀ education gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe refer sí ọ̀rọ̀ Fálànà lẹ́ẹ̀kan yẹn ọ̀rọ̀ education àbí ọ̀rọ̀ minimum wage àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì wọ́n ń jìyà wọn ò rówó oṣù gbà wọn ò sanwó fún wọn déédéé àwọn tó ti rìtáyà pàápàá wọn ò rówó gbà wọn ò ní pension àwọn gọ́fìnà ti yá àwọn owó yẹn wọ́n náà lọ fi ṣe àwọn project tó fi ṣe dán àárí èyí tó túmọ̀ sí wípé bóyá àwọn kan kó àwọn owó yẹn sí àpò wọn so ǹjẹ́ ṣé ìwà wa àti ìhùwàsí wa ni ó yẹ ká gbìyànjú láti yí padà ní àbí national anthem. On mute ma okay. Okay, èmi lè ń béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ mọ̀ torí mi mọ nọ́mbà yẹn mọ́ sórí mo fẹ́ mọ̀ how many ministers ni current president to appoint. For the first time in Nigeria wọ́n sọ pé ó appoint over 40 of them ever. Nobody has ever done that before. And presumably, nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n rí pé wàhálà
wàhálà pọ̀ gan-an ilẹ̀ ti bàjẹ́ pàápàá jùlọ ní ọdún mẹ́jọ kọjá tó jẹ́ pé pátì wọn náà ni ó wà ní orí oyè àwọn náà ni wọ́n bàjẹ́ àwọn náà ni wọ́n sọ pé wọ́n máa continue ibi tí ẹni tó kúrò ń bẹ̀ tó fi sí so wọ́n fẹ́ continue ẹ̀ yẹn wọ́n wá sọ pé okay we need to strengthen our ministerial number wọ́n bá yan oríṣiríṣi wọn láti fi dúpẹ́ lọ́wọ́ ara wọn so nígbà tí wọ́n ṣe yẹn tán feel pé gbogbo wọn ní portfolio apart from maybe a couple of them tí ò ní portfolio tó bá yẹ kó gbogbo wọn ní portfolio ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fẹ́ wo national anthem as part of one of their portfolios ìyẹn ò ní jẹ́ problem nítorí púpọ̀ wọn ló wà but the problem ni pé wọ́n wá fail láti prioritize èwo la máa kọ́kọ́ ṣe because kò sí ní gbogbo government tó bá wọlé ní àgbáyé wọ́n máa ní long list of àwọn nǹkan tó yẹ kán ṣe because forever there are issues always in a nation building and with people new problems máa ń wá wàhálà oríṣiríṣi ló máa wá nǹkan kan ṣùgbọ́n wọn ò lè ṣe gbogbo ẹ̀ tán at the same time wọ́n wá gbé wọn sórí ara wọn pé èwo làwọn akọ́ ṣe èwo làwọn máa ṣe èwo làwọn akọ́ máa ṣe nǹkan táwọn eléyìí fail láti ṣe ni pé prioritization yẹn lèmi rò pé wọ́n get wrong ẹ jẹ́ ká gbàgbé pé old national anthem náà gbé wá nǹkan tó yẹ kán ṣe bóyá ó yẹ kán commission new one ni tó bá rí i pé èyí tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣe nǹkan tó yẹ kó ṣe they should have commissioned a new one brand new one completely but ẹ jẹ́ ká gbàgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ ṣé education ló yẹ kán mú ṣé minimum wage ló yẹ kán mú ṣé poverty ló yẹ kán mú you know and so many other problems ta ní Nàìjíríà the answer is yes because wọ́n sọ pé tí ebi bá ti kúrò nù ìṣẹ́ or whatever tí ebi bá ti kúrò nù ọ̀rọ̀ èèyàn ìṣẹ́ bùṣe or something like that. so ńgbà tí àwọn èèyàn tí ìṣẹ́ pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báwo náà ṣe rò pé national anthem ló máa correct problem wa táwọn èèyàn bá lọ sí ibùsùn tán lọ sùn on empty stomach kò sí nǹkan tẹ́ sọ fún wọn pé kó next door neighbor wọn brother ẹni sister ẹni wọn ò fẹ́ gbọ́ yẹn it's basic human reaction you know àti sọ lórí ìkànnì yìí tẹ́lẹ̀ rí pé Abraham Maslow ó sọ 5 hierarchies of need ni basic fundamental that everybody knows so tẹ́ ẹ bá mú yẹn kúrò ó dàbí pé èèyàn fi egbò ńlá sílẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí ní lọ wo kéékèèké wá bí mo yẹ sọ lẹ́ẹ̀kan yẹn wọn ò wọ inú ẹ̀ wọ́n wo kí ni problem wọ́n wá paper over it bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni egbò yẹn ń jẹrà sí it's exactly what is happening ní Nàìjíríà egbò yẹn ń jẹrà sí àwọn èèyàn ń kú wọn ò rí owó wọn ò rí oúnjẹ jẹ ẹ̀dẹ̀ wá ń sọ̀rọ̀ national anthem kí ló dé tẹ́ ẹ̀ ṣe fèsì nǹkan tó jẹ́ pé ó mú àwọn life àwọn èèyàn kó rọgbọ dáadáa tó ṣe jẹ́ pé tí ò kan anybody right now mi ò sọ pé kò yẹ kán ṣe they could have done it 10 years down the line 20 years down the line you have a plan for it but we haven't even seen a blueprint for anything the government yìí ń ṣe ní Nigeria no blueprint. I can't go on the website, government website, kí n sọ pé mo tiẹ̀ fẹ́ lọ wo manifesto wọn pé okay, what are the commitments tí wọ́n sign up báwọn fẹ́ ṣe nígbà tí wọ́n wọlé? Yàtọ̀ sí pé èmi ló kàn, ẹ̀yin kọ́ ló kàn sà, gbogbo wa ló kàn because gbogbo wa là ń jẹ ìyà yìí apart from yourself and your family and your carcass, everybody else is suffering. So your priority should be to focus on that. Focus on that. Ẹ má distract wa. It's a distraction. And it's on purpose.
the Senate. Is that the best use of the money that you're given, the millions that you're paid every month? Is that the best use of that? Ó yẹ ká question, ó yẹ ká béèrè gbogbo bí àwọn èèyàn ṣe ń béèrè lọ́wọ́ wọn pé ṣé nǹkan tí wọ́n rán yín lọ ṣe nìyẹn, for crying out loud. Ebi ń pa wá àti ìmọ̀bí tá a máa ti róúnjẹ jẹ, ẹ lọ ń sọ̀rọ̀ nǹkan nonsensical stuff. Get yourselves out of there and do the right thing. So definitely you can't refocus, but they know what they're doing. They're doing it on purpose, as far as I'm concerned. That's my own personal view. They're doing it on purpose because when you do such thing, people are distracted and debating about it, forgetting to question them why they're not doing what they're supposed to be doing. And therefore, is a ploy. Is a ploy that people should not fall for. They should still continue to bang on that drum of what is your, what is your being there for. Prince, you are welcome. So I'm going to welcome with this question. Nigeria has been mentioned on, it's one of the top countries on the Global Corruption Index. And Nigerians are still being arrested all over the world on crimes that ordinarily shouldn't be a problem for us. But because of our attitude, because of our character, they've been arresting Nigerians all over the place and putting them in prison. Ari James Ibori, Aderi Eto'Ishele recently, Senator Ekremadu. Now, considering this, is changing the wordings of the Nigerian national anthem, will that ordinarily automatically give us or change our character? I think the first question is, did they change the national anthem believing that it will change Nigerians' mindset? From day one, you want to announce going to change the national anthem and the speed of it pass the requirements to law and all that. Personally, I felt what we're seeing or what we're witnessing in Nigeria is a personal vendetta between Obasanjo and Tinubu. We all recall, during the Obasanjo era, you want to change the national anthem, see the current, see the immediate one that should change, arise to compatriot. And down the history line, Tinubu and Obasanjo they had always been a loggerhead. They are never in good terms. So by Tinubu coming in and changing it, that's the principle, that is the motive, that's the primary thing. Now, linking it with the question of crime, Sherry, I think what we are seeing is simply a reflection, or it's like looking at ourselves in the mirror. What do we see? Thank you. The concept of one nation has never been there. So when the crime escalates, people don't have any loyalty to the nation called Nigeria, because they felt that the leadership we have in Nigeria is never interested in the masses. That being said, what we now see is a situation whereby everybody feel, well, the leadership are not for the masses, nobody is for me, I am for myself. So everything everyone does is simply showing that I don't care about this nation called Nigeria. There's no sense of loyalty. Then again, with the amalgamation
and the way Nigerian is structured. I told someone of recent, when the current political setting in Nigeria shows that. Ǹjẹ́ ẹni stage ibi tẹ́ jókòó sí yẹn network yẹn fún ọ̀gàn ṣá àbọ́dọ̀ mi ni. Oh, okay. Ó dàbí pọ̀dọ̀ yìí ni Àmọ̀tẹ́kùn. Okay, good. Ọmọ try to wo. Okay. Ṣé ẹ̀yin gbọ́ mi? Ṣé majority gbọ́ mi dáadáa? Better, okay. So now, okay. So the problem is, Nigeria is not for Nigerians. It's for the elite. And the masses are, if the government cannot save me, let me save myself. Now, another thing again, just like very start, most people point out, we had Ibori, we have Kirimadu. I mean, tí ó bá jẹ́ pé country tí kò sí national conscience and individuals, not even just individuals, leaders of the countries, a governor, a deputy senate president, I mean, we do things that we do hideous things to jẹ́ pé kò yẹ kán bá lọ́wọ́ masses. Leaders of those caliber. That's also a reflection of who we are or what we have become. So the bottom line, the bottom line is that the way Nigeria is structured, okay, network, I do tell people that the current political structure in Nigeria have been so destabilized and disorganized such that they can make a bastard. I'm sorry for using that word if some are trying too strong. They can take a bastard from a region to be a leader representative or to be the representative of the people of that region, and the region will do absolutely nothing about it. If tomorrow, if they are going to accept that they want to have an Igbo man to become the leader of Nigeria, when I can bet it that whoever they will pick from Igbo land will be 90% against his own people, will be somebody who has sold that. Look at Uzodinma of Imo State. More of recent, only a large delegate from Igbo want to see Mecca. Who can build churches and Fulani come penetrate? Who can shirugbe? Because those are the terms. Don't want to accept governor. So the Nigerian present structure is made such that they pick as a part to 7 people. It's unfortunate. And that is why, as far as, also, you can also link that to the corruption and not the corruption, the crime that is being committed all over the places by the so-called Nigerian citizens. They have no sense of true compatriot, no sense of solidarity, no sense of respect, no love for the country. Because everybody will Nigeria will go anybody, Nigeria already has support anybody, Nigeria already has help anybody. So everybody is helping themselves. So thank you. That's just thank you. Okay. Comrade TMC. Ṣé ẹni kankan sọ sí ọ̀rọ̀ yìí? Pé ó tálì pẹ̀lú question tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́wọ̀n. Like nǹkan tó ń sọ ń sìn pé oníkálukú nígbà tí ìlú bá wà. Láti ìgbà tèmi ti ń gbọ́njú yàtọ̀ sí nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ tó ń ṣe. Because nígbà yẹn, wọ́n máa gbé dry milk wá sí school. Wọ́n máa ṣe olómi, wọ́n máa fún wa. À jẹ inú wa máa dùn. Everybody ìgbà yẹn free education ní primary school. Kò sí pé wọ́n sanwó, kò sí anything like that. So ìgbà yẹn a lè sọ pé
a ní government. So ń sìn a ní government kankan, oníkálukú kan ó ń ṣèjọba alágbádá títí ẹ̀. And nǹkan tẹ́mi believe pé ó ṣì ń dá ìlú yẹn dúró tí ò jẹ́ kí ìlú yẹn ti collapse, because àwọn ìlú tó collapse wọn tiẹ̀ ti commit atrocity 1/3 nǹkan tí wọ́n tó nílùú yẹn tí ìlú yẹn ti tó túká. So tá a bá ní disadvantage wà ní bó ṣe ń ṣe mosque, bó ṣe ń a lot of mosque, a lot of churches, àtúmọ̀rí advantage díẹ̀ tó wà mẹ́pẹ́ àwọn kan wà tó ń pe Ọlọ́run both side tọkàntọkàn àti ṣẹṣe, àwọn kan wà tó ń pe Ọlọ́run pẹ̀lú ọkàn wọn tí wọ́n ṣìkà fọ́mọlàkejì wọn. Ọlọ́run ó lè ti torí èèyàn kan ṣoṣo kó má pa gbogbo ìlú run. So I think nǹkan tó ń jẹ́ kí gbogbo ẹ̀ ṣì máa lọ tí a ti rí pé ìparun dé, tí ò tí ì sí pé bóyá everybody bẹ̀rẹ̀ sí ní gbébọn. So ìgbà tí tó bá ti jẹ́ ẹ lọ́wọ́ Súmálí, wọ́n lọ́mọ 7 years ó ń ràbọn ó ń gbébọn kiri, kò dẹ̀ sẹ́ni tó máa bèrè lọ́wọ́ ẹ̀, because ìlú tí ò bá ti lólórí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Nigeria ò ní olórí, but I believe we have God. Òun ló yìí sustain wa tí ò bá ń ṣe ìyẹn. Ìlú yẹn téèyàn bá wò dáadáa ẹ̀rù á bàyàn pé ṣé ìlú yìí ò ní sink within a second. But èrò tó ń lọ chọ́ọ̀chì pọ̀, bẹ́ẹ̀ àwọn tó ń sin Ọlọ́run ò pọ̀. So àwọn tó ń sin Ọlọ́run yẹn ti torí tiwọn náà lọ́lọ́run ṣìṣẹ́ ní pé òun á ní sùúrù. Tí ẹni tó bá ń ka Bible nínú wa á rí i pé nígbà tí Ọlọ́run fẹ́ pa Nínéfè run, ó rán Jónà pé kó lọ sọ fún wọn pé gbogbo wọn máa kú. Ìgbà táwọn yẹn dẹ̀ gbọ́, torí pé wọ́n ní olórí tó dáa, ọba dẹ̀ pé gbogbo òlú sọ fún wọn pé kò sí oúnjẹ. Ọmọ tó ń fún lọ́yàn wọn gbọ́dọ̀ fún lọ́yàn, wọn gbọ́dọ̀ fẹ́ràn kó wọn lóúnjẹ, everybody wà kó bọ́ sínú àwẹ̀. Gbogbo wọn dẹ̀ ṣe bẹ́ẹ̀ torí olólórí. Ìgbà tó ṣe bẹ́ẹ̀, ẹni tó rán tó fẹ́ sá lọ tẹ́lẹ̀ ó débẹ̀ látẹnu ẹja. Ìgbà tó dẹ̀ débẹ̀ ó rí i pé Ọlọ́run ti dáríjì òun. So ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣiṣẹ́ ọ̀nà ẹnì kankan kò mọ̀, àwa má rí di ni. Òun náà ló ṣì ń bá wa ní country yẹn. So èmi máa rọ àwọn tó ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo, both Christian, Muslim, ìṣẹ̀ṣe, tó ń sin tọkàntọkàn tó mọ̀ pé wọ́n ń ṣèkà sọmọlàkejì, wọ́n ń help ọmọlàkejì, kán continue máa ṣe nǹkan tó ń ṣe títí tí kán dẹ̀ máa bá wa gbàdúrà pé Ọlọ́run ẹ divide wa kẹ́gẹ́ kó ní kálukú lọ ń lọ ẹ̀. Àdúrà wa máa gbà. So èmi ò rí sí nǹkan mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé Dr. Ifule, ìbéèrè tí mo máa béèrè next ọ̀dọ̀ yín ni màá ti béèrè. Ìbéèrè náà dẹ̀ lọ wípé àwọn ọmọ kékeré láti primary school lọ sí secondary school, ó dà pé àwọn ìwà tí ò dá yìí ó ti bọ́ sí wọn lọ́wọ́. Tí a bá wò á rí pé àwọn àgbàlagbà àbí àwọn tó kàwé dáadáa tí wọ́n lọ sí yunifásitì tí wọ́n dé àbí tí wọ́n ṣàkàwé, àbáwọn tí wọ́n ń fún ní oyè, fọdúrà kí wọ́n fún wọn lóyè yẹn, àbí wọ́n jẹ́ professor àbí wọ́n jẹ́ àgbàlagbà, ìyẹn ò ní kán má jí owó, kò ní kán má jalè, kò ní kán má hu àwọn ìwà tí ò lọ yẹn. Ní àìpẹ́ yìí wọ́n ṣe òkìní kan lórí WhatsApp tó jẹ́ pé ọmọ kékeré kan wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé tó bá dàgbà iṣẹ́ wo ló máa ṣe, ó ní yahoo ló ń fẹ́ ṣe. So tá bá wo gbogbo nǹkan báyìí, ọ̀nà owó gan ni a lè gbà láti fi rí wípé irú àwọn ọmọ kéékèèké yìí mindset wọn jí padà láti jẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ tá a bá fi ọwọ́ wa ṣe nìkan ni ọwọ́ wa ni ò kì í tàn wá jẹ, àti ọwọ́ wa ni ò kì í tàn wá jẹ. Ok, ṣé ẹ ti gúnlẹ̀? Bẹ́ẹ̀ ni sir. Ok. Professor ń jalè, ọmọdún 5 ní pé yahoo lòun fẹ́ ṣe. Báwo ni gbogbo nǹkan méjèèjì yẹn ti surprise wa? Why are those natural acts, when they put natural acts, why do those surprise us?
Professor is 60 years old, let's assume. He was born in 1964, 4 years after independence. 4 years after Fulani took over. Ọmọdún márùn-ún ó fẹ́ ṣe ní pé Yahoo lòun fẹ́ ṣe. Of course, between ọdún márùn-ún àti Professor 60, there are 2, maybe even 3 generations. Totally perfect ìwà olè. Báwo ni Professor age 60, hypothetical Professor age 60, báwo ló ti fi dolè? Grandfather ń dífá oníṣẹ̀ṣe ni. Bàbá half churchman, half ìṣẹ̀ṣe. But the 2 generations ọmọlúwàbí ní order of the day. But by the time tí Professor ti bẹ̀rẹ̀ sí dàgbà, bàbá half ìṣẹ̀ṣe, half Christian. As this 60 or eventually become 60 years old, while he was growing up, Baba Tobi Lomo, ó ń ṣiṣẹ́ ministry, level 7. Ó wá one way or the other, ilé magun edema indulge mi ni o. Ó wá one way or the other, ó lọ ní university education, ó lọ sí Fora Bay College, let's say, ó came back with a degree. Ó join ministry, ó wọ level 10, 12, me familiar with the levels one. But also at the level to work comfortable. While this young boy is growing up, seeing his father, Oje, important man in the ministry. Warawere, after 5 years, he was stuck at a certain level. One log be full and Latin North to primary school in local. One fishy or gay. Listen very carefully. A realistic story. Ni mo bring up. Fulani tí ò mọ ọkọ tí ò mọ ọkà di ọ̀gá. Bàbá Fulani kú ní North. Oyan yìí a máa pè ní mo orúkọ tí a máa pè ní Kọ́lá Adébáyọ̀. Àwọn nǹkan méjì tí mo rí Kọ́lá Thomas, mo dẹ̀ rí Apostle Adébáyọ̀. Síbi tí mo ti gẹ́ẹ̀tì orúkọ Kọ́lá Adébáyọ̀ nìyẹn. So Kọ́lá Adébáyọ̀ bá máa ní lọ sí North. Ó débẹ̀ ó rí pé àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin tó ní humongous mansion tó ń gbé gbogbo náà ń lo Mercedes. Kọ́lá Adébáyọ̀ dẹ̀ ra mọ́tò rí. Ó wá wonder pé man tó yẹ pé level 17, level 16 tó ń dẹ̀ ti wà level 13 láti join. Báwo ló ti lè afford gbogbo eléyìí? Àti wá padà wá sẹ́kọ̀ọ́. Ó wá kàn ṣe some little due diligence. Ó wá ní pé wèrè yìí ti ń jí gbogbo owó ministry ló ń jí. So the next time, Kọ́lá Adébáyọ̀ any opportunity láti jalè, which those opportunities have come up before many times. Síkè ò jí, ó náà jí lọ́tẹ̀ yìí. Ó jí lọ́tẹ̀ yìí, ó yá ó lọ sí ṣé Ìjẹ̀bú-Jẹ̀ṣà ló ti wá. Ó lọ ra lẹ̀ ń Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ó kọ́lé. Ìgbà tí àwọn level 10, level 9, level 8, level 4 tó rí pé Kọ́lá Adébáyọ̀ ló ti sáré kọ́lé, àwọn náà bẹ̀rẹ̀ sí gba bribe tí wọ́n bẹ̀rẹ̀ sí gba nǹkan tó ń pè ní rìbá. Remember the word came into our consciousness after tani contact pẹ̀lú àwọn Karambani. Everybody bẹ̀rẹ̀ sí gba rìbá. So that level 1 gan pàápàá ó máa lọ hide file unless you give him some rìbá kó tó lọ gbé file jáde. Atmosphere tí Kọ́lá Adébáyọ̀ grew up nìyẹn. Tí ó fi di professor, ọmọ Kọ́lá Adébáyọ̀, don't let me confuse myself. We're talking about this 60-year-old professor. Environment tí professor grew up nìyẹn tó ti rí olè káàkiri. So ìgbà tó di professor, ó ní PhD from Harvard, Yale and Princeton. Ìyẹn ò ní pé kó máa jalè kó tó ti kọ́ olè láti kékeré through àwọn Karambani. Still professor tó ní PhD lẹ́ẹ̀márùn-ún tó ń jalè. What do you expect from a 5-year-old tó ló fẹ́ ṣe Yahoo? Unless we put that in mind, and I'm really begging you,
unless you understand that simple dynamics, I'll ever understand what tó ń ṣẹlẹ̀ in Nigeria. Mo dẹ̀ tún máa counter, mo máa put here against the fact ni pé 1959 fún àwa older citizens tá wà ń bí mi ní count wọn, 1959 was like yesterday. 1959, a southern sitting minister in Nigeria was about to be sacked. Tí kò bá resign for taking, by accident, okay, he didn't ask for it. Àwọn èèyàn kan wá sílé ẹ̀, wọ́n wá ṣe timber, the Minister of Agriculture, wọ́n wá ṣe timber, wọ́n ṣe kíni, wọ́n fi an envelope of £1,000 sórí table ẹ̀gbà tó ń lọ, without him asking for it. But ó constitute kó gba bribe, ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ dé ọ̀dọ̀ Awólọ́wọ̀, give him an option. You either resign by 7 o'clock or 9 o'clock in the morning, you are going to be sacked on the radio. That's who we were. So, anytime you want to ẹranko pọ̀ mọ́ ènìyàn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. I, as a psychiatrist, and I will defend this anywhere, the concept of Omoluabi is the highest level of being on this planet. If you find one higher, let me know. You find the dynamics, the dynamics used by an Omoluabi, internal dynamics. If you find anything higher in Europe, here in America, in China, Asia, you bring it to me, and I will compensate you for showing me something better. You can't find anything better than Omoluabi. Ṣé àwọn Ọmọlúwàbí tó á kó pọ̀ mọ́ àwọn ẹranko tó á di tí 6-year-old ló ń fẹ́ ṣe yahoo yahoo, tí professor tó ní pé tó ń jí owó university? Are those Ọmọlúwàbí anymore? No, they're no longer Ọmọlúwàbí. Wọ́n ti fi Ọmọlúwàbí yẹn lẹ̀. In case of that professor, 1 generation ago, his father might have been Omoluabi. In case of the 6-year-old, his great-grandfather could have been an Omoluabi. What if Omoluabi? And unless, to answer your question, Barrister, unless we go back and reincorporate those ethos, Tani, Oyinbo knew this. I've seen reports written by them. We Yorubas and low mental ability means so no mathematics physics so one more but the ability to be good human beings. I knew what you Oyinbo I want them more. And that's why they made all efforts like to frustrate Awolowo 1960, 59-60, commonly the president of Nigeria or prime minister of Nigeria. It was intentional. It was intentional. One more way, Awolowo from 1954 to 1959 tó ṣe gbogbo àwọn nǹkan mèremère Yorùbá. If that man became the president of Nigeria, the prime minister of Nigeria, Taiwan is ṣeré, Hong Kong is ṣeré. They knew it. So what's the step? We just have to reorganize ourselves. I better understand those simple facts. But she emotional egbe, spiritual egbe, àwọn tabawa ní ìlú, àwọn náà ń fà wá sẹ́yìn, and it was intentionally designed as such. Until we recognize that, we are just going to be going around in a circle. Kini day. Don't get me wrong. Because we are emotionally and spiritually higher, we better look down. No, don't get me wrong. Because once we become arrogant, we become one of them. But we and we must build a society that will reflect who we are. Omoluabi. Yeah. Barrister. Yes, you can, sir. Àmọ̀tẹ́kùn. Mute ara yín. Mi mọ̀ bóyá any comment láti make the question tí wọ́n discuss ni.
nǹkan tó ń sọ ó wà comprehensive. Wọ́n cover a lot of things. Àánú kan ṣe mí ni pé on a daily basis ni structure Nàìjíríà ló bàjẹ́ sí. Bẹ́ẹ̀ ni ti ilẹ̀ Yorùbá náà ó ń bàjẹ́ sí. And I'm not trying to make unnecessary kéèyàn máa ṣe kí náà tẹ̀ pé language yẹn. The thing is, society wa àti wá dé stage kan sìn pé the whole of the people collective yẹn wọ́n ti wá sọ di ìwọ bu tiẹ̀ èmi bu tèmi, because politicians are bu tiwọn without having any sense of pé leadership làwa ṣe yín ìbàyìí. Tẹ́ bá kúrò lọ́dọ̀ politician ẹ rí i pé àwọn olórí ẹ̀sìn both Christians and Muslims wọ́n ṣe the same thing. Fortunately fún ìṣẹ̀ṣe hardly wọ́n lè fi blame àwọn yẹn, but society wa ó ń descend very very rapidly. Ọ̀tọ̀ ni pé ká máa sọ pé moral standard ó ti collapse. The problem is rates tó fi ń collapse àti the fact wípé kò sẹ́nibody tó fẹ́ dàbẹ̀ fún wọn fẹ́ wá corrective measures. Half-hearted ideas money is becoming very dangerous. A lè dé stage kan níbi tá a pè ní Nàìjíríà yẹn ká mix nǹkan tó ń ṣẹlẹ̀ ní Haiti, ká mix ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ukraine, ká mix ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Gaza. So our situation is like a head-on collision until serious people are ready to do something very quickly. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí ń ṣe lórí àwọn pé wọ́n ń ṣe intentionally ni. Mama wa Sadra Kukuola wọ́n mention me very very briefly, but ó wà poignant back on, and it's quite deep. These people are using us as commodity, political commodity ni. Wọ́n ní interest láti ṣe anything to make sense. Ibola kí ni ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ débi pé gbà táwọn èèyàn bá wà ní National Assembly, the highest body tó yẹ kó máa control values wa, laws wa, future wa, kó wá débẹ̀ kó jẹ́ pé citizenship màálù náà discuss. I mean, kí ni values tó máa transcend láti ọ̀dọ̀ tí wọ́n wá sọ́dọ̀ wa. Wọ́n ṣe ń kówó jẹ 37 million ní kọ́kọ́ wọ́n gbà. Kí ni value tá à ń get padà lọ́dọ̀ wọn? Wọ́n ti fi àṣẹ àwọn èèyàn débi pé tí àwọn èèyàn bá ra iná wọn ò lè get value iná. Tí wọ́n bá ra oúnjẹ wọn ò lè get value oúnjẹ. Nísìnyí wọ́n ń ra leadership, wọ́n ń ra governance, wọn ò get value governance. Níbo wá la wá rò pa à ń lọ? And kí ni yìí kì í ṣe rocket science. Tó bá dé stage kan bí ṣe sọ tẹ́lẹ̀ ó máa dàbí 80 ni, because àwọn kankan ti ń blow up nísìnyí. Mo hate láti máa sọ̀rọ̀ religion, but that is one of the hottest places tí nǹkan ti lè spark. People are attacking each other. Kí ni ẹ̀dẹ̀ ti get very very intense. Unfortunately, àwọn nǹkan báyìí tí wọ́n máa di pé everybody máa realize pé nǹkan ó máa ha ṣẹlẹ̀ in an explosive way. Problem tá a ní pẹ̀lú àwọn Fúlàní, nǹkan tó ń power ẹ̀ ní at the end of the day. Nísìnyí, ọ̀rọ̀ ti di pé ká wà lórí internet, ká máa síra wa, ká máa búra wa. And nobody is trying to take control of the situation. So, àwọn èèyàn ló ń jẹjẹ, ẹ̀yin cultivate àwọn èèyàn for your political power. Àwọn náà ń cultivate àwọn èèyàn fún àwọn kí náà ti ń pè àwọn ti NURW whatever. Àwọn Road Workers Association. MP Olúọmọ. Àwọn náà ti ń gather group tiwọn. Kì í ṣe bóyá kí society ṣe work nìyẹn.
but I feel láti recognize it, ká dẹ̀ deal pẹ̀lú ẹ̀ duly. Ege mo mọ̀ dárúkọ NYSC níjọ́ kìíní. Why tó fi dá NYSC sílẹ̀? It was a ploy láti integrate wa in a good way, but for what? Wọ́n lè ṣe yẹn torí pé wọ́n realize pé diversity wa ó ń work against wa ni. Ìgbà tó ń tún ṣe yẹn títí tí ò tún lọ. Couple of years ago, during the regime of Buhari, not today, on day pẹ̀lú change begins with me. Wọ́n sọ rhetorically ni, because there are equipment, there are systems, there are modulars tó yẹ pé wọ́n ó yẹ kán kó sínú kíni yẹn láti fi jẹ́ kó work. Nísìnyí, they are scraping the bottom of the barrel by changing the national anthem. Nǹkan tó dẹ̀ gbìyànjú bẹ̀ ni wípé a kàwé. Society is like a machine. Tó bá dàbẹ́ ní kó fẹ́ há, èèyàn á ọ̀ìlẹ̀. Tó bá dẹ̀ dé stage kan tí component kan bá bàjẹ́ ń bẹ̀, ẹ yọ kẹ́ change ẹ̀. Àwọn tó kọ́ sa wàhálà, mò ń gbọ́ máa nǹkan, máa yìí ti wà around láti gba Maitasini. Àwọn nǹkan tí máa yìí ń sọ jáde lẹ́nu, nobody is checking him. Kí la wá rò kó máa ṣẹlẹ̀? Yorùbá máa ń pe èdè kan àtúbọ̀tán. It is real. Nǹkan tí èèyàn bá gbìn ló máa ká. At the moment, à ń gbin sour grapes. Nǹkan tí ó dùn rárá kó jẹ́ lè dùn. Tó bá di pé bẹ̀rẹ̀ sí ní pẹ̀ka, tó di pé bẹ̀rẹ̀ sí ní yèso, kò lè ṣe láíláí. A dẹ̀ ti dé stage kan sí pé ọ̀rọ̀ wa ti kúrò lórí ẹ̀bẹ̀. Because gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sílẹ̀ ń sin ọmọ primary school. Ẹ wo 1999 tí a bẹ̀rẹ̀ ká wọ civilian republic or whatever tá a bá fẹ́ pè yìí. Sí ìsìn, notably that is 25 years. Mentality àwọn èèyàn ti bàjẹ́ 25 years old, ó ti bàjẹ́ already. Àwọn people yóò dẹ̀ recognize it. So, we are in deep trouble. Ẹ tó bá recognize it, ló máa lè help situation yẹn. Ẹni tí ò bá recognize it, ó dàbí pé àwọn yẹn ló wà nínú ìrònú bus. Ẹ ṣeun. Ẹ ṣe. Ìyálóde ti dìde. Ok. Àti Prince pàápàá. Ẹ jẹ́ n padà sí ọ̀dọ̀ Mrs. Popola. Àwọn Yorùbá máa pòwe, wọ́n á ní kékeré ni a ti ń pa ẹ̀ka ìrókò. Pé tó bá dàgbà tán, apá ò ní ká. Ìbéèrè mi ni pé, ǹjẹ́ pẹ̀lú bí a ṣe rí àwọn òṣèlú, àwọn civil servants, àwọn businessmen and women, tó jẹ́ pé ọwọ́ wọn ò mọ́ tó bá di ọ̀rọ̀ pé ká mú ẹran sí ẹnu ká wá tì. Ní ìgbà kan a máa ń rò wípé tábà tí ẹ wo nǹkan tó ń ṣe, bóyá ọ̀nà míì lè wà tí a lè gbà jáde. Ṣùgbọ́n bí ibi tí ọ̀rọ̀ dé nísìnyí, pàápàá jùlọ tó jẹ́ pé àwọn ilé ẹ̀sìn, àwọn pásítọ̀, àwọn ìmáàmù wa, àwọn fúnra wọn gan ọwọ́ wọn ò mọ́. Àwọn ìbá díẹ̀ la lè fọwọ́ sọ̀yà fún wípé wọ́n ń sọ òótọ́, tán dẹ̀ ń ṣe nǹkan tó tọ́. Ǹjẹ́ ó ṣeé ṣe kí a gba orí ẹsẹ̀ ẹ̀sìn láti fi yí ọkàn àwọn èèyàn padà bí? Ṣé a lè gba root ẹ̀sìn láti fi yí ọkàn àwọn èèyàn padà bí? Tá bá tún wo gbogbo àwọn problem tí ẹ̀sìn gan ń dálẹ̀ fún ara ẹ̀. Ṣé rí nǹkan tí Dr. Oyefule rọra describe fún wa lẹ́ǹkan yẹn is quite fundamental. That is the root cause tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ǹkan yẹn. But if the root cause is completely broken, completely rotten,
kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ó dà pé network yẹn ò mọ́rán mi ò gbọ́ yín. You're frozen. I don't know. Am I frozen too? Wà frozen. Okay, Eshe. I think Barrister, I think he's frozen, is gone out. But I'll continue and then he'll join us. I think nítorí pé the fundamental root of the whole thing is rotten. And àwọn olórí ẹ̀sìn yìí, ibẹ̀ náà ló ti jáde. They came from that source. That same source ni gbogbo wa ti jáde. It will be very difficult láti sọ pé a fẹ́ wá lo ẹ̀sìn nísìn láti fi kún nǹkan ṣe. Does not mean pé kò lè ṣẹlẹ̀ o, nítorí pé gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́sìn kọ́ ni wọ́n jẹ́ part of this rotten system. There are still one or two, I believe, from all sides of religion. You know, Ìṣẹ̀ṣe ni o, Mùsùlùmí ni o, Christianity ni o, or àwọn tó àti ẹlẹ́sìn rárá. Àwọn míì wà tó jẹ́ pé they're still pretty much intact. The integrity, the understanding of humanity, and everything is still intact. But you will not see them come forward to come and help, because àwọn tí ó jẹ́ part of the rotten cadre of people want to push one out. So to now call them back, for them to trust anyone láti wá ṣiṣẹ́ yìí, á le gidi gan ni. Oh, thank you. Abulagbari o. Ẹ sọ pé politicians, civil servants, businessmen and women, religious leaders, dárúkọ judiciary. Ẹ fẹ́ kí n múná sínú ilé wa nìyẹn. Dárúkọ media. Because gbogbo wọn náà lọ́wọ́ nínú ẹ̀. Nínú ìbàjẹ́ ibi tó dé yìí, gbogbo wọn náà ti gbé ipá nínú ọ̀rọ̀ yìí. They have contributed to this mess. So èmi ò rò pé ká sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ wá gbé wọ̀ nsìn pé bóyá òun ló lè change ẹ̀ fún wa. Ẹ̀sìn kọ́ ni ọ̀rọ̀ òkè. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn? Tẹ́ bá ń sọ as a religion rather than spirituality, because they're two different things. If you're talking about religion, which is about rituals, which I believe is what we practice in Nigeria, it's not about spirituality. Spirituality is going back deep into your being, and that has not changed. If everybody goes back to their being, to their spirituality, to who they are and how they are created, need èèyàn kankan láti sọ fún yín that what you are doing is wrong, because ẹlẹ́dàá tó dá wa, ó ti dá wa pẹ̀lú conscience. Everybody knows what is right and what is wrong. Natural. Mi ò need ẹlẹ́sìn kan láti wá sọ fún mi pé tí mo bá jalè, nǹkan burúkú ni ó máa pa ọmọ ẹlòmíì lára. Àbí tí n bá sọ pé èmi ló kàn, rather than gbogbo wa ló kàn, mo máa pa gbogbo àwọn ìtókù lára. If I focus on myself alone, which is a selfish way of looking at life. Nobody is an island, Lagbo. Nobody is an island. We're all created as connectors. We're supposed to connect to one another. And we have forgone our spirits. Àti gbé spirit wa sẹ́gbẹ̀ẹ́. Flesh la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe sìn. Ìtorí ẹ̀ la ṣe wà níbi tá a wà yìí. So èmi ò rò pé sìn òun ló máa gbé wa dé ilẹ̀ ìlérí. Èmi rò pé oníkálukú kó padà sí ibi tí Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ tó dá sí bó ṣe dá. To connect back to your creator who has created you to be amongst everybody and do accordingly. Ìyẹn ló máa gbé wa dé ilẹ̀ ìlérí. But ẹ jẹ́ kí n sọ nǹkan kan nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. Nigeria is on a free fall nítorí pé ó ti tóbi jù
There are no structures to support. There is no foundation anymore to support the numbers of people and yearnings and aspirations and ambitions and hopes. That is why it is essential to break it up. Break it up into manageable chunks. Kí oníkálukú bẹ̀rẹ̀ sí ní look after ara wọn. Ẹ rí i pé very quickly, things will start to change. In terms of the mindset, then sorry, all along, will start to change because we all have different mindsets depending on our values, our ethos, our omoluabis, you know, and everything, our customs, our histories, and all of that. If we do not get that right, we will be running around in circles and getting nowhere. It's a free fall. Free fall. Táwọn olórí wa bá rò pé they are clever. Torí wọ́n sọ fún wọn pé àwọn ni master strategist. You can strategize for yourself. You cannot strategize for 200 million people if you do not know what they want, what they need, what they require, and you do not make room to understand them. All you do is lip service. That would not work. It might work for 1 year, 2 years, eléṣe bobo for people. But the bobo, we've gone past that stage because people's lives are dependent on it now. People's lives, àwọn ọmọ, àwọn ẹbí wa, àwọn ará wa, àwọn èèyàn wa, tí wọ́n ń kú needlessly. Ẹni tó kàn ló mọ̀ o. Ẹni tó kàn ló mọ̀. Ẹ ṣé gan ni. Thank you, ma. Yes. Mo ń wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo tún ń wo àkókò wa pé ó ń lọ. So ìbéèrè tí máa béèrè máa lọ sí ọ̀dọ̀ Dr. Ifule. Ǹjẹ́, is there any point to be talking about restructuring our minds, or we should just leave things to happen naturally, to change naturally? At mute, sir. Yeah, thank you. I think you just asked me a existentialist question, and it's a very, very bright, intelligent question. Obosi, those my colleagues who are non-Freudian, and listen. Come down to Freud, Sigmund Freud, at Jung, Carl Jung, who was his disciple. That's the question you just asked me. Ṣé ká filẹ̀ kó máa lọ bó ti ń lọ naturally, knowing fully well ni pé ó máa implode, and it's already imploding. Until big kinini. Do we leave it and allow it to implode? Versus, should we actively put measures in place to prevent, to redirect the onslaught that might face? Should we put something in place so take a sideways so that we will not all implode and destroy ourselves? Again, mi rò pé òyìnbó predict nǹkan tó máa ṣẹlẹ̀ Nigeria and sí 1960 ìgbà tó ń start in the Furious Act actions wọn tó ń jí ìbò fún North. They didn't know this. Nǹkan tó òyìnbó ń rò ni pé Iberian Peninsula, nǹkan tó ṣẹlẹ̀ around 4th century AD ló máa ṣẹlẹ̀, where the various tribes in the Iberian Peninsula tó ń bára wọn jà, tó ń para wọn, tó invariably
2 languages by 1600, about 1300 years later. 2 languages ló jáde, Portuguese and Spanish. Nǹkan táwọn rò kó máa ṣẹlẹ̀ nìyẹn. Whereas people in the Iberian Peninsula had similar culture, they're all a bunch of barbarians. Culture wọn ò yàtọ̀ púpọ̀ síra wọn. Àmọ́ ní Nàìjíríà, ibi tí òyìnbó ti undo ara wọn ni pé wọ́n wo gbogbo as Negroes, all those Negro members of the colony. Nǹkan tó ń rò nìyẹn. Even though whilst once among them ti wọ́n pa Yorùbá, but these people are highly advanced, watch out for them. Wọ́n ti wọ́n pa Buganda ní East Africa, ní current Uganda. Wọ́n ti wọ́n nípa Ashanti ní present day Ghana. But àwọn mẹ́ta yẹn wò wọ́n yàtọ̀ o, wọ́n ń ṣara wọn o. But they didn't take that into consideration. Or bóyá wọ́n take it into consideration wrongly. But wọ́n pa àpọ̀ 1960, 1914 again 1960. So you see, implosion tó máa ṣẹlẹ̀ ó máa yàtọ̀ sí nǹkan táwọn anticipate. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ already sí àkàn rí ni. Now to go to your question, ṣé ká jẹ́ kí this destruction, self-induced, or self-induced, so maybe I should use the word British-induced implosion, ṣé ká jẹ́ kó ṣẹlẹ̀? And now, by the way, I'm not anti-British at all. But they were looking out for their own interest. Let's keep that in mind. They were looking out for their own interest, and everybody should look out for their own interest, including us. In this particular case, the British interest was totally opposite to the Yoruba interest. So let's keep that in one place. So I'm not calling them bad people at all. One were exploitative. They're exploitative, but they're not bad people. They're looking out for their own interest. Now, should we allow this implosion to occur, or should we set things in place, in motion, to avoid it? I am the very strong opinion that we should start setting things in place to avoid it. We need to start looking for changes. Change started with us. That's all bullshit changes. We're talking about movement for change. You don't go to any directorate. This will go on. We should establish vision for the future. We should map out our journey. We should encourage our own culture. Like I said, you find something superior to Omoluabi, you tell me, I'll become a disciple of that. Just about 30 minutes ago, Indian Act, where a foreigner will set up a rule and everybody else must, those whom the rule was set for must follow it blindly. We should stop that. The head of Bobonko, but we need to set up something, in a low-level governor, a 2-for-a-penny governor who probably stole his vote. In charge of Obawa. I'm not saying because I want to know why. But a local council chairman should not be dictating for our own Oba. See, those things we need to start finding out. We need to start debating, thinking in our mind, to put those things in place. We must also make sure that we get authority from the people. Authority from the people. Right now is looter-slaters coming down. People who get into position by looting, by stealing.
to make rule for the people. It should be from the people up. We need to find a way to put such things in place. We need to get power from the people. And one fuzzy thing going on in my own mind, which good minds here may help navigate and make it better. At the local council, find the brightest. Only the brightest. I mean, there's any talk about PhD the man so bright, me, if academics, you could be part of it, but that's not all. An astute person, to the good moral fiber, to the smart, to the lakai, to Jomoluabi from the local council. Let him become the chair of that local council. Led from the local council, choose the governor from among those intelligent ones, something like the Chinese are doing. At a miracle, the China, if you get to the top, they start, encouraging, picking the best at the from the bottom of the society and teaching them the rule of governance, rule of economics, macroeconomics, microeconomics. And gradually they rise up. We need to create healthy, independent communities in Sale. In other words, chairman, Tony Volkswagen last year, only chairman Lenny by Olai 3 SUV Wajulie. Anybody and everybody within that local council better not be the lower. You nice guy, where did you get that money from? Everybody, because the government and governance should be in the hand of the people. Last week, what you had to roll on me. But what in 3 SUV, but to the chairman. Those type of things, we must do them. And you know what changes, can find a way, can put in place. Overnight, by next year either. But those are the things we all have to think about to avert a disaster, which definitely is coming our way. Thank you, Olotu. Yes, sir. That was enlightening. Àmọ̀tẹ́kùn, torí àkókò wa, mo máa fẹ́ kẹ́ fún wa ní parting shot yín pẹ̀lú gbogbo nǹkan tá a ti sọ látẹ̀kan àti ọ̀rọ̀ tí àwọn Dr. Ifule sọ ń sìn. Kí ni parting shot yín? Mute ara yín, sorry. Mi ò sure pé mo ní parting shot torí gbogbo ẹ̀ ó máa ń overwhelm èèyàn ni. Once téèyàn bá ti ní vision ibi tí gbogbo ọ̀rọ̀ yìí máa yọ sí, bí trepidation ló máa ń báyàn. And unfortunately, téèyàn bá ti rí àwọn èèyàn tó ready láti recognize nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ act lé lórí. Then it becomes a big bother. À ń sọ gbogbo ẹ̀ báyìí ń sin nǹkan. Not enough people don't understand nǹkan tá à ń sọ. Àbí ló ṣe bẹ́ẹ̀ ni kí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ around wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí ó yẹ ká lè máa lò láti fi ronú ti ara wa. Àwọn àwòkọ́ṣe àbí at the end of the day, sọ́bi tí gbogbo ẹ̀ bá dá sílẹ̀ tán, àwọn tó máa jìyà ẹ̀ làwọn tí ò sọ̀rọ̀ àbí tí ò recognize pé problem wà. Tábà sọ lọ sọ́bọ̀ ń sì tó wáyé pé àwọn ará Gaza wọ́n ro survival ara wọn. Wọn ní máa kú in numbers báyìí. Israel ń try láti protect ara ẹ̀. Gaza ń protect the Hamas ń protect the ideology. Àwọn wo ló wà láàrin tó máa bí ẹ̀? It is the people. Now, ṣé ẹ bá gbéwèé sílẹ̀
téèyàn bá gbèwé sílẹ̀ téèyàn ní ó kọ̀wé ó wá kọ ìwé yẹn ó wá kọ wípé àwọn kan ní the worst of creatures àwọn kan ní worst of creatures ẹ má bínú ẹ má bínú okay now ọ̀rọ̀ Quran ni mo sọ débẹ̀ yẹn àwọn ọ̀rọ̀ yìí ti kúrò ní pé kéèyàn má lè sọ̀rọ̀ jáde nígbà tí èèyàn kọ Quran sílẹ̀ tó wá directly tó ń sọ pé àwọn àtàwọn Jews àti àwọn Christians they are the worst of creatures kí ni ẹ máa instill nínú àwọn followers this is part of the problem sáà ní tẹ́bálẹ̀ ń ka ọmọ òwe yẹn tẹ́bá ń ka ọmọ òwe yẹn ó ń disturb wa recognize it on the other hand nígbà tí Jésù máa sọ tiẹ̀ ó ní love thy neighbor love thy neighbor ó dáa bọ́ tẹ́ bá farabalẹ̀ tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ó máa ń dà lójú tèmi ó máa ń dàbẹ̀ ní pé ó ẹ jẹ́ kán máa ṣe tiwọn jẹ́ kán máa ṣe tiwọn ẹ káwọ́ gbénú but there is time tó yẹ pé èèyàn máa ń kọ nǹkan má kókó mi dáná ìjọ kan làákọ there are times when man has to fight ìyẹn náà ṣe ń sọ ideology yẹn pé without war there is no peace war ò nídìí pé ká lọ gbé ìbọn gbà míì a kàn ní láti sọ fúnra wa pé listen ó ti ń kọjá yìí but we not doing that àwa jókòó à ń wòye and they are now taking the opportunity to run Nigeria ragged from all kílódé tí gbogbo wa ò lè jọ gbé pọ̀ olúkálùkù ṣẹ̀ sí yẹn it is not fundamentally everybody has a right to their own religion believe me there's nothing wrong with that but tẹ́nìkan bá dé tó lóun fẹ́ impose tiẹ̀ this is where àdẹ àwọn tó bẹ̀rẹ̀ kọ́ control kíní ẹ wọ́n kàn jókòó sílẹ̀ ẹ máa bára yín fà á at the end of the day when the bloodshed starts ìgbà ẹ lè máa rí tí ẹni tó bá lójú àánú when you see a father tó gbé ọmọ ẹ̀ dání tó ń kiss ọmọ yẹn tẹ̀wá wò lọ́ọ̀kan pé what a lovely man daughter yìí máa lovely o few seconds later kẹwàá notice pé ọmọ ẹ̀ ti di aláìsí nítorí ogun you can't help but wonder èèyàn láti ní idea empathy yẹn abiyamọ yeah that's the language èèyàn tí ó bá fẹ́ kí wọ́n ṣe ìwé tó jẹ́ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ni but àwọn èèyàn wá káwọ́ gbénú and they are watching oríṣiríṣi kan hàn tí ìbẹ̀rẹ̀ sí ní go wrong so like Dr. Yefile sọ lẹ́ẹ̀kan ká continue láti máa sọ yìí tá a bá lè sọ ńbẹ̀ but the more tá a bá ń sọ náà ẹ jẹ́ ká máa turn loudspeaker wa control ẹ̀ ká máa turn notch ẹ̀ up díẹ̀. So ẹ ṣeun. Thank you. Sister Ebisi, parting shot yín. Ẹ tó wọlé àtọ̀rọ̀ nípa bóyá ká jẹ́ kí àwọn ẹlẹ́sìn bóyá. Ẹ má mà bínú mi ò kúkú kúrò lórí ìjókòó mo sùn lọ ni o. So kí ni àwọn Ìjẹ̀bú rán mi iṣẹ́ yẹn wá ti pọ̀ jù. So kí lẹ fẹ́ sọ fún wa parting shot yín. Ṣé ká káwọ́rọ̀ ni àbí. Káwọ́rọ̀ ní báwo brọ́dà mi ti hàn analyse nǹkan tí Quran sọ bẹ̀tẹ̀ àwọn tó ní common sense tó ń ka Quran wọ́n ní common sense àwọn ti West mo lè sọ pé bóyá 80% of them have common sense tí wọ́n follow the bad chapter nínú Quran kan lẹ àwọn evidence kan lẹ̀ wọ́n lóko pa kan wọ́n kan gé wọn lórí gé wọn lọ́rùn àwọn kan wà tán ní common sense tán follow yẹn and in Jesus side
tẹ́ bá wo bí ti Jesus Christ ṣe kò sí àwọn mi rò pé òpònú pọ̀ ní àwọn tó ń ka Bible because we follow pé love your neighbor as thyself and àwọn Yorùbá dẹ̀ máa sọ pé ìfẹ́ ni àkójá òfin. When you love your neighbor, ò ní gbàyàwó ẹ̀, ò ní gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀, ò ní jí nǹkan ẹ̀. A lot of things ò ní ṣe because you love your neighbor. Tó o bá kọ́kọ́ finá jó ara ẹ̀ torí pé ó dùn ẹ́, wọn bí ẹ̀rí kó ló fẹ́ fi jó tẹlòmíì. But tó o bá love neighbor ẹ̀, anything you máa ṣe, o lè níyàwó mẹ́jọ kó lọ gbà tẹ́lẹ̀ ẹyọ kan ṣoṣo tó ní. O lè jẹun nínú ilé ẹ̀ kó jẹ́ pọ̀ nílé ẹ̀ kó dẹ̀ kúrò nílé ẹ̀ kó lọ jí ẹni tó jẹ́ pé ó ń tọrọ oúnjẹ jẹ ni. So èmi ò lè fault anything in the Bible pertaining to that, to be honest. It's good to love your neighbor as you love thyself and to practice it. Ó máa make ìlú wa kó dáa because tó yẹ pé àwọn politician tó bá yẹ pé wọ́n love wa ni wọn ò ní ṣe 1/3 nǹkan tó ń ṣe fún wa wọn ò ní ṣe. I don't know if anybody have seen the video tó ń trend lọ́wọ́ Senegal's president. Wọ́n na pop sí ara wèrè. Wọ́n nà tó jẹ́ pé ó ń kà bòròbòrò ibi tó ń kó owó ìlú wọn sí. Ó tún pretend bí pé ó ti kú ìgbà tó ń fún ní bílálà kan ó tún jí láti ọ̀run àpáàdì. So ó dìgbà tí Nàìjíríà bá jí kúrò ní oorun ẹ̀ṣẹ̀ ta call back àwọn olórí wèrè tán ti lọ tán ti ṣe wá ní gbogbo nǹkan tán ṣe wá. Ọbásanjọ́, Babangida, gbogbo wọn pátápátá Buhari kọ́ kọ́ọ̀lù wọn back ibi tán kó àwọn owó wa sí kọ́ bẹ̀rẹ̀ sí ní fún wọn ní bílálà. Not they do that. Kò sí nǹkan kan tó Nigeria will remain like that. We celebrate those people that are oppressing us. Tẹ́ bá rí Ọbásanjọ́ níbì kan àwọn kan sì máa tẹ̀lé kiri bí ẹni tó rí wọn ò pé and wọ́n ti gbàgbé ìwà tó wù sí wọn pé ó wà lára problem. Tó bá rí eléyìí tó wà lórí wheelchair the same thing. Buhari sì àmọ́ bóyá ó kú bóyá ó yè ni ó ti lọ pa mùsíbì kan. So gbogbo àwọn olórí tó lọ tó ti lọ yẹn we need to call them to book pé ẹ jọ̀ọ́ ìgbà tẹ́ wà ń bẹ̀ a mọ̀ pé ìgbà tí Buhari ń lọ bẹ̀ bóyá màálù méjì ló ní kó tó kúrò bí ó ti ní màálù the whole world. So we need to do that kí a tó lè sọ pé we are talking. A lè fi wọ́n sílẹ̀ pé kán máa kàn lọ scot freely kán jẹ ilé ìtàn máa jẹ kán tún padà wá. And ó funny gan tó bá ṣe nǹkan burúkú tán tó bá tiẹ̀ mú wọn tó fi wọ́n sẹ́wọ̀n bíi 3 months wọ́n á release wọn. Tẹ́ bá fi máa wo within a year àwọn ṣe tún fi wọ́n sí post tó ga jù lọ ní orílẹ̀-èdè. It's like ìwà àbàjẹ́ tiẹ̀ dé wá wọ̀ wá lẹ́wù tó ẹ̀ pa àwọn ministers ò tiẹ̀ rán anybody ojú òun tì wọ́n wọn ní tìjú elépin ni. Bẹ́ẹ̀ni. Because ẹ tó bá pé wọ́n ti ju a lot of things is going on tó jẹ́ pé ẹ kàn dọwọ́ bò kó tó ẹ kàn lè jáde mọ́. Tó bá fẹ́ há common handkerchief wọ́n á gbé kámẹ́rà síbẹ̀ àwọn ń ṣe project. Ṣé common sense wà lórí yẹn? Wọ́n fún yín ní needles ẹ lọ fún àwọn ọmọ kéékèèké ẹ lọ ń tọ́jú ẹ hàn di needles ẹ tún change báàgì ráìsì sí orúkọ yín láti fi fúnyàn ní pàtì. Ṣé èṣù ni mo fẹ́ sọ pé ó ń bá wọn ṣiṣẹ́ ni mi rò pé ṣùgbọ́n ò ní tìjú tó yẹ ṣùgbọ́n ò burú tó yẹn náà. Mo sọ pé èṣù máa tún nígbà míì á yíra padà ẹ gbà. I'm the morning star, let me put my cap of morning star on. A ṣe dáadáa kí ìwà gangan tó wà náà kó tó tún gbé wọ̀ bẹ́ẹ̀ àwọn títí wa àwọn politicians wa 24/7 ìwà burúkú yẹn wọ́n ràn wá ń ṣẹ́ mọ́. So ìdí nìyẹn táwa náà ò ṣe ní ràn wọ́n ń ṣẹ́. Náà láì pé bóyá ká lọ bẹ̀rẹ̀ sí ní ja ogun ọbẹ̀ tá ní nǹkan tá lè lò tó jẹ́ pé ó máa worst ju pé kán ja ogun lọ a máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n to order. Ìyẹn la ṣe ní kán máa fi Ògún búra tó bá fẹ́ gbé wọn wọlé tẹ̀sán pé ó ti Ògún Ṣàngó àwọn nǹkan tó dáa. Èmi ò sọ pé ó ti o no tó bá jẹ́ Ọya lẹ máa fi búra tán máa kú within 7 days tán bá kówó wa jẹ let them go ahead I don't care. Because ẹni tó bá if you can't do the kí ló ti ń pè punishment don't do the crime.
7 days péré lògùn máa ń lò. Ó ti rí mo rí lójú mo ti rí. It happened to somebody that I know. Tó lọ búra pé òun ò ṣe kinní yẹn. Wọ́n dẹ̀ gbé ògùn, wọ́n bu omi sínú kinní, wọ́n gbé àdá sínú ẹ̀, ó dẹ̀ mú 7 days, ó kú dànù, ó dẹ̀ bẹ́ẹ̀ ó tún kó tiẹ̀ bá táwọn tó wà nínú mọ́tò. Good. Yes, finally, Mrs. Popola, kí ni unmute ara yín o. Parting shot yín ṣókí. Àròjọ mọ́sọ̀rọ̀kùn. Ẹ ṣé gan ni, tèmi máa wà very short. Èmi rò pé it's good bẹ́ẹ̀ yẹn kú. Tó rán fògùn, ó fògùn búra. Because it was a human being and a soul. So I don't think we should be advocating for such things. But in any case, I think it's about capacity building. And ọ̀dọ̀ àwọn ọba wa ló ti lè bẹ̀rẹ̀. Tá bá fẹ́ reset ara wa. Dr. Oyefule sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn nípa constitution Nigeria tó jẹ́ pé ó fi àwọn ọba yẹn sí abẹ́ gómìnà, even local government gan. And I think tá bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní prepare ara wa for this freedom and láti wá ways tá lè fi empower àwọn ọba wa to be able to speak up. Àwọn tó ń speak up no one speak up. You know, and I admire one when I hear them speak up. I admire what they say and all that. But ó jọ pé wọ́n need ìrànlọ́wọ́ àwọn aráàlú. How they call for that ìrànlọ́wọ́ is what I don't know. And that is where this capacity building tí mo mention, tí mo rò pé ó lè ṣẹlẹ̀. Mi ò mọ̀ bí àwọn ọba máa ń pe community kó máa bá wọn sọ̀rọ̀ from time to time. You know, your cause of unrepentant deserve to die. Me in the comments here for now. I think one need commercial session bẹ́ẹ̀ yẹn láti fi sọ fún àwọn aráàlú pé àwọn wà lẹ́yìn wọn. Because the more táwọn aráàlú bá support àwọn ọba wa, the easier ló máa become fún gbogbo wa pátápátá when the time comes. So jẹ́ pé I need láti speak up. And I need àwọn èèyàn tó lè facilitate àwọn sessions bẹ́ẹ̀ yẹn. Kò kàn lè happen by chance. It has to be structured. It has to be intentional. We know more how we can do it, but I'm just putting it out there. But I think àwọn ọba wa need support wa at this point. And it's for the greater good of all of us. Bí tí mo fẹ́ fi sílẹ̀ sí nìyẹn. Ẹ ṣé. Ẹ ṣé mà. Mrs. Apata. Barrister, Prince ṣì wà online, wọn tọ kámẹ́rà ni o. Okay, Prince. Prince, kí ni parting shot yín o? Ní ṣókí. Hello, Prince. Ó dà pé network Prince kò wọlé lé nìyí. Okay. Mrs. Apata. Ẹ wọlé o. Question and answer ló kàn barrister ẹ̀yin lẹ́dẹ̀ handle. Okay, okay. Sorry. Well, ẹ̀yin èèyàn wa àti dé òpin abala panelists. Ó wá kù kí a béèrè fún ìbéèrè. Tàbára ẹni tó ní ìbéèrè lórí gbogbo nǹkan tá a sọ látẹ̀kùn. Kí wọ́n má jáfara torí àsìkò wa. Kí wọ́n béèrè ìbéèrè. Okay. There is one Mr. Tayo tán yọwọ́ sókè. Ẹ jọ̀ọ́ bá mi highlight wọn. That's Dr. Akintayo. Okay, Doctor, long time. Ṣé wà?
ẹ sọ̀rọ̀ ẹ mute adúpẹ́ ọ mo ń ṣe ẹ ti fídíò jẹ́ kan wá lè clear ẹ má bínú mi hàn náà ok ya ẹ tí hàn yes alright ok ya ẹ ti yọjú sí ẹ pẹ̀lẹ́. ẹ ṣe àdúpẹ́ mo fẹ́ kí gbogbo wa ẹ ṣe ètò ní ó lárinrin Thank you, kí n sir. sọ pé ó kí very thick ó ní a lot ẹ ṣe thank you torí àkókò wa ìbéèrè kan so ni mo ní gbogbo wa lè dáhùn ṣùgbọ́n bàbá Òtúsílẹ̀mẹ wọ́n lè ronú nípa rẹ̀ kánikan fẹ́ dáhùn rẹ̀ kí ni ọ̀bọ fi sorí tí náà kí o ṣe tá à ń bá ń ronú nípa orílẹ̀-èdè aláwọ̀ dúdú àti Japan nínú ọ̀rọ̀ tí àwọn bàbá sọ wọ́n sọ wípé àwọn kan wà tí wọ́n fẹ́ kí àwọn tó bá lọ́pọlọ dáadáa rí wa ẹni tí ò bá lọ́pọlọ dáadáa ní máa sábà dáadáa rí tí ò sì ní opposition nílẹ̀ aláwọ̀ dúdú tá láṣẹ tẹ́ bá fún mi ní 30 more seconds mo lè fún àwọn ní example ààrẹ Yar'Adua ó dórí àga ó tọ́jú Niger Delta ó fún wọn ní sálárì ó ní wọn mọ́ jà mọ́ kò pẹ́ ó kú láyé ààrẹ àná ó ní tóun bá dórí oyè báyìí láàrin jọ́ mẹ́rin jọ́ márùn-ún òun kò ní sí ìdẹ́rùbà ní orílẹ̀-èdè yẹn mọ́ òun ó ṣe kíákíá ni òun gangan lòun wà wájú ó débẹ̀ èmi kọ́ ní ìsàn kan tó ṣẹlẹ̀ ẹni tó wà ń bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n láwọn ló kàn láìpẹ́ yìí ayé orin orílẹ̀-èdè padà sí we are indivisible we are one we should love one another nígbà tó jẹ́ pé ara sì ń ná àwọn èèyàn mi ní ká máa ń fẹ́ rárá wa kí ló bọ́ wa fi ṣorí tí náà kí yóò ṣe kí ló dé tá a fi dàbí Japan tí àwọn ẹ̀yà míì tí ò ṣe aláwọ̀ dúdú tí wọ́n fẹ́ràn wa tí wọ́n jẹ́ ká tẹ̀síwájú. My last point ọ̀rọ̀ nípa ẹ̀sìn mo ṣe article kan tó sọ wípé interpretation táwọn èèyàn bá ń give won't determine the flow of that religion whether they will be loving or they will be peaceful. So gbogbo ẹ̀sìn kàn máa wá peaceful part of their religion kàn máa interpret ẹ̀ fáwọn èèyàn wọn yóò ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé. So Dr. Oyefulele direct the first part question yín sí. So. Oh, is that right? Ẹ má bínú o mi fídíò yín shake bẹ̀mí ó dà ní èmi lẹ sọ bẹ̀mí tún gbọ́ dáadáa ẹ kàn béèrè question yẹn wọ́n mọ̀ tàbí má bínú. Ẹ ṣé bàbá Awólọ́wọ̀ ó yẹ kí wọ́n dáadáa wa ṣùgbọ́n dàbí ẹni pé àwọn tí èso ọmọ aláwọ̀ dúdú àwọn náà lọ́wọ́ sí i wọ́n jẹ́ kí wọ́n dáadáa rí issue yẹn sì continue títí di alẹ́ àná. Japan sì ń tẹ̀síwájú àwọn náà kì í ṣe ara Amẹ́ríkà àwọn ẹ̀sẹ̀ Britain àwọn ń tẹ̀síwájú wọ́n ṣọkọ̀ wọ́n ṣe oríṣiríṣi nǹkan kí wàá lọ bọ tí wàá fi sórí tí náà kí o ṣe kí ló dé tí àwọn tí èsì Áfíríkà kí ló dé tí wọ́n fi fẹ́ràn àwa káwọn náà mọ̀ tẹ̀síwájú bíi Japan tó jẹ́ pé ẹni tí wọ́n bá rí wípé àwọn dáàtì ẹ̀ bóyá kò ní lè ṣe dáadáa àwọn yẹn ni wọ́n á máa support nínú àwọn kí lórúkọ ìdìbò kan tó wáyé rí mo gbọ́ document tó sọ iye millions of pound tí wọ́n fún NGOs láti lọ monitor make sure pé kíní kan lọ sí direction kan nínú ìbò àwọn ìbò tá à ń ṣe yẹn kí ló dé táwọn ará àbò míì tí wọ́n fi ó ti yé ṣá kí sì máa lè ṣe tí wọ́n fẹ́ràn wa bí wọ́n ṣe fẹ́ràn Japan táwa náà lè máa tẹ̀síwájú. Okay ẹ ṣe question tó fa ọgbọ́n yọ gbá àgbọn lẹ́bẹ̀rẹ̀ ṣe rí ìfẹ́ràn láti ọ̀dọ̀ àwọn ẹlòmíì basically ẹ̀yọ́nú ni Yorùbá máa ń pè ẹ̀yọ́nú kò sí irú oògùn ẹ̀yọ́nú tíyàn bá ṣe tí kìí ṣe àjẹsára. In other words, charity begins at the home.
tí àwa ò bá fẹ́ràn ara wa tá a bá jẹ ẹ̀yọ́nú fún ayé bí Japan ti jẹ ẹ̀yọ́nú fún ayé, we have nowhere to go. Nǹkan tí ẹ sọ yẹn gbọ́dọ̀ máa rí. Now, báwo ni Japan ti ní ẹ̀yọ́nú tí àwa ò ní? First of all, Japan has become what the ìlú at least 4, 5, maybe some people say 600 years ago. So what you were unified, want to become homogeneous culturally and as a people. Àwọn èèyàn tó wá bá ń bẹ, àwọn Ainu people or Enu, A-I-N-U, some call them Enu or Ainu. Tó wá ń bẹ, want to push on to the northern part of Japan. Tó ostracize wọ́n síbẹ̀ bí àwọn Australians ti ṣe, tí àwọn white Australians ti ṣe fún àwọn black Australian. So nínú ibi tá à ń pè ní Japan, Tokyo, Kyoto àti gbogbo àwọn ibẹ̀ yẹn is populated by homogeneous Japanese. Àwọn ò ní yẹn lọ́dọ̀ wa, even though ọmọlúwàbí ethos wa ó surpass ti Japan. Àwọn náà ní o, wọ́n ní ọmọlúwàbí o, very aggressive ọmọlúwàbí tó yẹ pé àwọn máa ń pa ẹni tó bá sí rò gẹ́gẹ́ bí ọ̀tá wọn. You know what they did to the Chinese during this prior to Second World War? Àwọn ò ní irú ibi yẹn nínú wa. So that makes our own ọmọlúwàbí concept, in my opinion, call me biased, nítorí pé mo jẹ́ Yorùbá, ours is even higher and better than theirs. Kí ní táwọn ò tí ì níyẹn? Kí ní tá à ní ẹ̀yọ́nú yẹn? I challenge anybody ní pé ká sọ pé 1960 yẹn Yorùbá nation came on out. Nǹkan tá à ń sọ yìí kọ́ làbá máa sọ, because we will have developed, continue with our ọmọlúwàbí concept àgbà láti ọ̀dọ̀ àwọn our ancestors. So yẹ pé by now ẹ̀yọ́nú tí Japan ní àwa náà bá ní. Now, Britain, for one thing, ojú ìmàle wọn kò kúrò lọ́tí. They wanted to rid themselves of the colonies because wọn ò lówó láti, after the war, wọn ò lówó láti sustain colonies. Wọ́n ní pé wọ́n fún gbogbo ní independence. Wọ́n fún wọn ní independence, but ojú ìmàle wọn kò mà kúrò nínú bíà tó wà ní Nàìjíríà. Wọ́n mọ gbogbo natural resources tá a ní. Ṣé wọ́n ṣe ń find uranium lọ́dọ̀ wa ni? Àwọn Britishers ti mọ̀ ń pa uranium wa long time ago. Ṣé wọ́n ṣe gbogbo àwọn nǹkan Americanium gbogbo orúkọ àwọn very very expensive mineral resources tá a nísàlẹ̀ ilẹ̀ wa under our ground? Wọ́n mọ̀ ń pẹ́, but the only way tó lè fi máa mine láti máa jí lọ ni pé kó mú àwọn incompetent nincompoops to be our leaders. Dito nǹkan tí àwọn French náà ń ṣe gbogbo àwọn francophone countries yẹn náà ni. They must actually look for the most incompetent person to be their leaders. The more incompetent a man is, especially tó bá ń sọ Gẹ̀ẹ́sì dáadáa, Tafawa Balewa in question, to the point. Tó bá ń sọ Gẹ̀ẹ́sì dáadáa, ó kó máa sọ Faransé dáadáa, but very incompetent soul. See, wọ́n ṣe psychiatric analysis gbogbo àwọn people yìí. I've come across some of those analyses. Wọ́n mọ̀ ṣe psychiatric, psychological, láyé àtijọ́, psychoanalytical analysis fún gbogbo àwọn people yìí láti mọ̀ which one is the most incompetent to pick and make them the leader. And a nation can never grow past their leaders. So Japan, wọ́n try yẹ pẹ̀lú Japan after the Second World War. Japan náà dá ọgbọ́n fún wọn ni.
Japan dá ọgbọ́n fún wọn irú ọgbọ́n tí Fúlàní dá fún ní tó ń ṣe fún kí náà pé fún British ní Japan náà irú ọgbọ́n ẹ̀ náà dá fún wọn stoop to conquer. Tẹ́ bá rántí ìgbà tí after the war 1903 ìgbà tí ní Nàìjíríà mo sọ ní Sokoto the new emir tí àwọn tó ń install àti other subsequent emirs tó bá lọ sí ọ̀dọ̀ àwọn British colonial officers wọ́n á bọ́ bàtà wọn síta wọ́n á wọlé wọ́n á jókòó sílẹ̀ tó bá fún wọn chair wọ́n á ní no àwọn ò ní jókòó sórí chair pé orí ilẹ̀ làwọn máa jókòó sí they were stooping to conquer to see them as very humble irọ́ ni ó nǹkan tí Japan náà ṣe nǹkan tí Japan ṣe nǹkan tó fi kó gbogbo àwọn tí America fi encourage wọn pẹ̀lú manufacturing of cars. If you remember gbogbo àwọn that soon Toyota ayé àtijọ́ kò sẹ́ni tó ń rà wọ́n until the America know how help wọn build the economy. So once the economy is built, wọn bá America jà ń sìn bí America kò lè mess around pẹ̀lú Japan itself come out to us or China. So nǹkan tó kọ̀ sí ẹni alàgbà. So they intentionally choose incompetent people for us. Japan never allowed them to do that for them, but they did that for us after the independence. When they mọ̀ pé àwọn táwọn choose o, àwọn táwọn lè máa rẹ jẹ ni. As a result, irú respect tá a bá ní as Yorùbá, a ní as Nigerians. So àwọn lára wa tá wà lórí media mi tá wá sí bóyá US or UK long time ago èmi máa rántí way tí àwọn èèyàn fi máa approach mi pé what manner of a person are you? You're so respectful but you're the smartest person. Máa wò pé what are they talking about? Nǹkan tí mò ń ṣe lè wá ni mò ń ṣe fún àwọn òyìnbó tó bá dàgbà jù mí lọ. I respected them. I honor them. Me argue pẹ̀lú wọn tí bá ní better point. Me ní fún wọn me ní wà antagonistic pẹ̀lú wọn. Màá ra fi style sọ. And you said that so eloquently. But you are right. Well, thank you. So ọmọlúwàbí ethos yẹn ó superior. That's the most advanced concept, cultural concept. Tí Ọlọ́run ṣì dá sórí ilẹ̀ ayé lẹ́yìn. That's why to each of us, Yoruba, anywhere tabari wa ni Western world, I excel niye. Anywhere we go, we excel because tabari maintain omoluwa bi wa mo so mi so àwọn tó ti gbàgbé tó rò pé káwọn máa ṣe to Igbo ni the best thing táwọn máa ṣe mi so àwọn yẹn. But as long as you maintain your omoluwa concept like your grandfather, great-grandfather did, you will be respected anywhere you find yourself. And you know pé èèyàn dẹ̀ ti gbẹ́dọ̀ jẹ́ sára mi ní pé kó lọ wá ewé o ẹ̀yọ́ ní bí pé tó bá jẹ́ ọmọ tíṣà bíi tèmi tó bá insult èèyàn tó fi 2 years ju ẹ lọ bí màmá tèmi máa ti mú blálà tó máa fi nà mí dáadáa pé ta ló bá sún wí yẹn nǹkan tí wọ́n sọ pé èèyàn jẹ́ sára nìyẹn. So that's the answer, but from my own point of view, I could be wrong, but that's my very strong opinion. Thank you, sir. Ẹ ṣeun. Mi mọ̀ bóyá a tún ní ẹni tó ní ìbéèrè láti béèrè. Tí ò bá sí, màá gbé microphone padà fún. Mo ré ìsọwọ́ mi mọ reason tí ò ṣe lọ sókè. Àwọ̀ yín o. Ìgbà tí ẹ náà fi mú ìkọ̀kọ̀rẹ́ síbẹ̀, ìgbà tí ẹ mú ìkọ̀kọ̀rẹ́ jáde. Ìdádì ẹ má sọ nǹkan kan, ẹ má tẹ̀sọ̀ anything. Orí ẹ̀ṣẹ̀ dé sí ẹgbẹ́ kọ̀kọ̀rẹ́ wa, ẹ má tẹ̀sọ̀ anything. Ẹ ra mílẹ̀ kẹ́ máa wò mí bẹ́ẹ̀ jẹ́ ń wò mí. Sir, ẹ jọ̀ọ́ mo fẹ́ kí ni nǹkan tẹ́ fi pé ẹ ti dáhùn question wọn pé reason tí gbogbo yẹn ṣe ń ṣẹlẹ̀. So kí ni nǹkan tá a lè ṣe fún àwọn tó ń ba ìrìn àjò Yorùbá nation jẹ́? Ẹ má ti jẹ́ ká tẹ̀ mú ti Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ kan. Tó ń ba ìrìn àjò Nàìjíríà jẹ́, tó ń kó owó yẹn mì like no man's business. Ká gbàgbé pé wọ́n jí owó.
salary tí wọ́n san fún àwọn ministers governor gbogbo wọn tó wá difficult fún wọn láti approve 30,000 kí ni kò tẹ́ fi pé àwọn aráàlú lè ṣe tí a fi máa rí pé at the end of the day ìlú gbogbo wa ni epo tó ń ná gbogbo nǹkan tó ń tà mineral resources tó ń tà is supposed to be distributed equally tí ò bá dẹ̀ tiẹ̀ wà distributed equally ká tiẹ̀ rí fraction díẹ̀ tó jẹ́ pé ó máa múnú àwọn ọmọ kéékèèké dùn wọ́n á lọ school wọ́n á ṣe gbogbo ẹ̀ inú wọn á dùn inú á wà omi á wà kó ṣe pé ẹni tó bá kọ́lé ló máa ṣe bọ́ọ̀lù àwọn aládùúgbò náà máa dáwó tó máa fi gírèdì ẹnu ọ̀nà ilé wọn gbogbo ilé I pass my neighbor generator ó máa stop because in Nigeria kò sí kankan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún anybody ìdí nìyẹn tó fi ń jẹ́ kọ́mọ 5 years pé tóun bá dàgbà yahoo lòun máa ní education ti tòun tóun fẹ́ ṣe nílé ayé òun ìyẹn mo wo nǹkan kan kó tó di pé mo bọ́ sí orí ètò lénìí bọ̀bọ́ kan lọ mú ọmọ kékeré kan ọmọ 19 years old bíi the same age náà ni wọ́n bó yẹn máa dàbí 22 or so ó lọ mú wá láti village ọmọ yẹn wá overheard tó ti ń discuss pẹ̀lú ìkejì ẹ̀ pé òun ni wọ́n máa lò tó máa fi ṣe yahoo plus títorí pé yahoo kò mú owó wá mọ́ pé plus làwọn máa ṣe pé kó má wọ̀rọ̀ òun máa lo girlfriend òun tó ń lọ mú wá ní village so reason tó ṣe lọ mú wá nìyẹn kán lè rí lò ọmọ yẹn gbọ́ ọmọ yẹn ò sọ̀rọ̀ ó wá rí i pé ó kó 2 million síbì kan ó kó 2 million ló sá lọ ìgbà tó ṣàyàtọ̀ tó sọ pé I help you I brought you from ló wá sọ pé you are very wicked pé òun gbọ́ gbogbo nǹkan tó ń discuss pẹ̀lú ọ̀rẹ́ pé ó máa fún ṣe yahoo plus so ṣé tí ìlú bá dà àwọn ọmọ yẹn lè má ronú nípa yahoo plus because they can feed themselves they can go to school everything will be going according to promise of God fún everybody sir so mo tún padà kí ni nǹkan tẹ́ fi palẹ̀ ṣe fún àwọn the so-called leaders wa tí wọ́n fi máa wálé pé nǹkan táwọn ń ṣe yóò da àwọn náà bímọ. Anyway, ẹ fún mi 1 second mo ní guest kan tó wá jẹun wa grab chair wa. Okay, bóyá kí n bá yín. ẹdúró well madam nǹkan tí tán sọ fún mi lẹ́ẹ̀kan nǹkan tí barrister béèrè lẹ́ẹ̀kan do we continue going or no pano tó bá wọlé ibẹ̀ yẹn if you go in the light will come up by itself now ṣé a fẹ́ máa lọ bá ti lọ sìn or will something should we divert and do something right basically irú question yẹn náà ni mo understand ẹ bèrè ṣé bá ti lọ sìn madam collision course là ń bá lọ. And never in the history of mankind will, as this type of thing occurred. This century, in 19th, 28th, 21st century, never has it ever improved. Could it improve? Wọ́n ní tún lù ṣe. Tó bá ní mo wà nílé ìgbà tí labour tó ń strike níjọ́ Monday, Tuesday, tó ní pé tó wá include pé oye owó tí legislators tó ń gbà pọ̀ jù. Legislator from the 37 million wọ́n lè sọ ní 36 million unless tó bá ṣe nǹkan tẹ́ nǹkan fẹ́nu ara yín sọ pé wọ́n ṣe fún máa yẹn ní ṣé Burkina Faso ní ilé tó ṣé Burkina Faso ni àbí? No, Senegal. Yeah. So unless somebody ṣe nǹkan tó ń ṣe fún Senegal for each and every one of them, mo dey fara mọ́ o. I'm not going to lie to you. I'm always for the people. So tó bá lè ṣe fún wọn, yes, bóyá wọ́n sọ 37 million yẹn di 7 million. But until they do that, gbogbo owó tó yẹ kán fi tún ìlú ṣe, gbogbo owó tó yẹ kán fi tún school ṣe, gbogbo owó tó yẹ kán fi ṣe infrastructure wa ni àwọn legislators wa ń jí.
So things are not going to change, ma'am. I don't think things will change. Sir, ẹ mọ nǹkan tó sad nínú ẹ̀. Ẹ wo Atiku. Àwọn kan tún ní gut láti máa support ẹ̀ kó di president of Nigeria. When this man officially told us pé nǹkan tóun ò tà nígbà tóun wà ń bẹ̀ lákòókò tóun bá dé òun á ta gbogbo nǹkan tó kù. Ìyẹn sì tún wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tí ẹ bá rí nǹkan investment tí máa yìí ní sí Dubai. Tí ẹ bá rí investment tí máa yìí ní sí Dubai. As a Nigeria, you will cry. But tí mo lọ sí Dubai, they took me there, mo ní irọ́ ni. Ìyà ń jẹ àwọn ọmọ Nigeria. So this man tún ní gut. Ó wá gbàpò tí ìbò kò fẹ́ di president. Some mad idiots. Wọ́n tún support ẹ̀. Are we really dumb? Ṣé kò ṣe pé èpè àólé àbí báwo la ṣe sọ pé báwo? Ṣé kò ṣe pé èpè èṣù ló ń jà wọ́n Nàìjíríà? Tó ń celebrate àwọn tó ń pa wọ́n. So because I don't understand, we need to do something fast. Madam, How these people order? Àwọn èèyàn máa support Atiku because the only one reason of support it, not for Atiku to bring good governance to Nigeria. Come by the region, Lord Atiku. So we, Shemo, a good governance starts from the bottom up. Your governance start in Nigeria is from top down. So agbogbo àwọn tó ní kí Atiku wọlé kó tètè wá wọlé pé owó tó ti jí tó lọ fi sí Dubai kò tí ì tó ó yẹ kó tó jí díẹ̀ sí for one purpose. Ibi tó ti ń jí owó Nàìjíríà àwọn àrí trickle àbọ̀ sí àpò tàwọn, and that's the only reason. So the mindset bí mo ti count lẹ́ǹkan yẹn mi tún fẹ́ recount gbogbo àwọn 7 points tí mo sọ. Unless we start those 7 points where power comes only from the people, never from the legislators. And our Gẹ̀ẹ́sì help wa pé legislator gan ló máa rule. Àwọn Faransé náà help ní francophone pé àwọn legislators náà máa rule. But until we say no, hell no. Ẹ ṣáà rántí Cultural Revolution 1949 ní China. Níbi àwọn legislators wọn náà ń rule tó ń jalè. Ìgbà ni Chairman Mao ní kò ní dá fún yín. It took them, it killed all of them. Advertise it. If you go research it very well, thousands of people ní Chairman Mao pa àwọn legislators ẹni gbogbo wọn. Mi ní pé ká pa wọn o. Mo dẹ̀ support pé ká máa fi bẹ́tí sọ ká máa lo blala ká máa bó wọn di o mo support yẹn. But let's recognize the legislators will never, by definition, will never make our country, any country better. Thank you, sir. In addition to nǹkan tí Dr. Yefule sọ, ṣe rí àwọn èèyàn wa a need àti empower wọn through public enlightenment. Torí wípé tí wọ́n bá mọ right wọn, there are a lot of things they can actually do. For instance, Section 69 of 1999 Constitution yẹn ó provide procedure bọ́n ṣe lè recall any member of Senate or House of Rep tó bá yẹ pé àwọn èèyàn fi wípé kò ṣe nǹkan tí àwọn fẹ́ kó ṣe fún àwọn. So tó bá competition tí àwọn èèyàn sign ẹ̀, certain number of people bá ti sign ẹ̀, tó bá present ẹ̀, by the time tí wọ́n bá ṣe referendum lé lórí ẹni yẹn wọ́n máa record ẹ̀, wọ́n á dá padà, wọ́n á wá dára àwọn tó mọ̀ pé ó máa ṣe fẹ́ wọn, wọ́n á promote ẹ̀ láti jẹ́ kó wọlé tí wọ́n máa ṣe next election fún ẹni tí wọ́n yọ kúrò yẹn. But táwọn èèyàn wa ò bá mọ right wọn, tá a bá enlight wọn láti jẹ́ kó mọ̀ pé àwọn ní agbára yẹn, kò sí nǹkan tá a lè ṣe sí ju pé ká kàn máa lament náà lọ. So iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ wa tá a máa ṣe láti make sure wípé àwọn èèyàn wa wọ́n wà empowered through public enlightenment láti lè ṣe nǹkan tó yẹ kán ṣe. Mrs. Apata, okay, ẹ jẹ́ ń pé Bámitò ń béèrè pé wọ́n fẹ́ béèrè question. Ẹ tán fídíò yín sà àti mute ara yín. Ṣé mi lọ́kàn àbí Bámitò? Bámitò lọ́kàn ẹ ní sùúrù. A ṣì ní sùúrù ẹgbẹ́ kan ló fọ́ yẹ àsìkò kó tó máa kọrin. Mo wá ń bì ẹ jẹ́ kí màmá lọ 1 minute.
Okay, Mrs. Apata. Torí question mi gan ó fara mọ́ ìtí olóyè Yẹmisí Ògúnlànà àbí bẹ́ẹ̀ fádàhùn sí Ògúnlànà. Fádàhùn sí ẹ ṣé ó ti pa mi lórí. Ìyálóde number 1. Wọ́n lè ti ánsà lára ẹ̀ but ọ̀nà tí tèmi gbà lọ. Ìyá Ìjẹ̀bú ni wọ́n. Sá. Ìyá Ìjẹ̀bú ni wọ́n. Wọ́n ní ìyálóde ó ti o ìyálóde gbogbo Ìjẹ̀bú náà nínú. Ìyálóde nǹkan tí mo fẹ́ rántí gan nìyẹn. Ìyálóde gbogbo Ìjẹ̀bú. All right. So question mi ni wípé ó dá lé lórí àwọn aráàlú lóòótọ́. So in an ideal situation fún àwọn tó yẹ pé wọ́n mọ̀ nípa bọ́n ṣe ń rọ̀nù ìjọba. When it comes to pé ebi ń pa aráàlú, owó oúnjẹ lọ sókè as we are experiencing in Nigeria now. Ẹ jọ̀ọ́ ní àwọn advanced countries and all of that. Ṣé ìjọba ò ní nǹkan tí ṣé ìjọba yẹ kán wà involved pẹ̀lú ọ̀rọ̀ jíjẹ mímu àwọn ará ìlú? Tí ó bá yẹ kó yẹ kán dá sí, a mọ bí ìjọba Nàìjíríà ṣe rí. Ọ̀nà wo ni àwọn ará ìlú lè gbà láti lè sọ fún ìjọba pé ẹ ṣe something? Nítorí èmi ń rò lọ wípé okay, kí ni Minister of Agric ń ṣe? Kí ni iléeṣẹ́ yẹn gan ń ṣe? Mi mọ̀ bóyá ìjọba Nàìjíríà tiẹ̀ ní ètò fún ohun ọ̀gbìn, food crops fún àwọn ọmọ ìlú wọn. So wá mú mi lọ wípé tó bá yẹ kí wọ́n ń gbọ́ràn sílùú lẹ́nu ni tí ìlú dẹ̀ lè bá wọn sọ̀rọ̀. Àwọn tí wọ́n kó sí suggestion, àwọn tó ń kó sí ọgbà ẹ̀wọ̀n tó kàn ń jẹ tí wọ́n mu. Ṣèjọba ò ronú lọ bẹ̀ pé jẹ́ ká ṣiṣẹ́ oko, ká máa lo àwọn wọ̀nyí láti máa ṣe instead of just wasting away níbi tó ń fi wọ́n sí. Àbí ó wà intentional wípé ní dá sọ̀rọ̀ oúnjẹ, tẹ́ bá fẹ́ kú, ẹ tiẹ̀ kú. That's my question. Ẹni tó bá lè dá mi lóhùn ni mi mọ ẹni tí mo lè kọ inú ẹ̀ sí. The last part tẹ́ sọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ sí lórí. Ṣé rí Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà happen sí any one of us. Amen. Àwọn tí wọ́n lọ síbẹ̀ wọ́n máa ṣàlàyé fún yín. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, they can organize it pé kán ṣe farm fún wọn instead tó fi fìyà jẹ wọn. Wọ́n ní one man tí Olúkọ̀yà fìyà jẹ tó parọ́ mọ́ tó sentence. I was following the video. Wọ́n ní nínú yàrá kan tó jẹ́ pé kò yẹ èèyàn kan ṣoṣo gan ó sì difficult fún láti kó máa gbé bẹ̀. Wọ́n máa kó àwọn 150. Wọ́n á dúró mọ́jú. Nínú àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n kó yìí, wọ́n ṣẹ̀ wọn ọ̀ṣẹ̀ o, torí wọ́n máa Yorùbá ní orí yéye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀. Instead tó fi máa behave bẹ́yẹn sí àwọn èèyàn yẹn. Kó tó bá tiẹ̀ pààyàn, kó dá ọjọ́ kú fún wọn. It's none of your business kẹ́ tó máa fìyà jẹ wọ́n lórí ẹ̀. That's why the fight is not good whatever tó ń ṣe. Whereas most of them wọ́n ṣe nǹkan kan. Ọlọ́pàá á kó ìbọn síwájú ẹlòmíì. Ẹni tí ò tiẹ̀ rí ìbọn rí tí ò mọ nǹkan tó ń jẹ́, wọn á parọ́ mọ́ pé àwọn rí ibi tó ti lọ ń jalè. They forgot pé ọjọ́ kan omi máa tán lẹ́yìn ẹja wọn and their children will suffer it. Now, tó bá yẹ pé nǹkan tẹ́ sọ yẹn ni wọ́n ń ṣe fún wọn, kán ní oko, irú ilé yẹn ilé òtó, kán ní kán máa build ilé fún àwọn inmates tó ń bọ̀. Wọ́n ṣẹ̀ wọn ọ̀ṣẹ̀ tó bá yá Ọlọ́run ló lè mọ ẹjọ́ dá tó máa dá ẹjọ́ fún everybody. Gbogbo hardship tó wá ń sọ fún wa pé ó ń ṣẹlẹ̀ sí wọn yẹn, wọ́n ní oúnjẹ tó máa fún wọn ní rice, wọ́n á ṣe ewúro tí wọn ò gbó, òun lẹran tó máa fi jẹ rice. Ṣé àwọn tó ro inú satanic thinking bẹ́ẹ̀ yẹn, wọn lè ronú wípé àwọn people okay wọ́n ṣẹ̀, láti ẹ̀ sọ pé wọ́n ṣẹ̀, let's say wọ́n ṣẹ̀ lóòótọ́, ẹ kó wọn wá síbẹ̀, ẹ jẹ́ kán ṣiṣẹ́ tó máa fún wọn lóúnjẹ tó dáa tó máa jẹ, ẹ jẹ́ kán build ilé. Àwọn nù wọn bricklayers wà lára wọn.
oníṣẹ́ ọwọ́ wà lára wọn, àwọn carpenter wà lára wọn tó jẹ́ pé wọ́n á ṣe oríṣiríṣi pé kí wọ́n kọ́lé. Ẹ jọ̀ọ́, àwọn tó ń support àbí tí wọ́n wà in charge of prison, are they all daft? Tó fi jẹ́ wípé they cannot think about that, but they can think pé àìwọ́n wá jìyà ni ẹ jẹ́ ká fún wọn léwúro as meat. Ẹ jẹ́ kí 150 people wà ní yàrá tó jẹ́ pé èèyàn kan gan ṣì máa manage ní abroad. So fún èèyàn tó bá deep thinker, a máa wò ó pé really èṣù ló ń rùlùlù yẹn, kò ń ṣèyàn. Because tí gbogbo wọn bá sùn tó kọrí síbì kan náà, kò sí prison kan téèyàn kan jáde ní the whole Nigeria tó máa wá san nǹkan tó dáa pé wọ́n ṣe fún wọn bẹ̀ ju pé kọ́ fìyà jẹ wọn. Èmi àwọn lè má ríta for months. And they talk about how they're killing people in prison. Ẹlòmíì tó ń lọ wọn arrest kó sì kọ́kọ́ tẹ́lẹ̀ lẹ́ni ṣe wọn á náà lọ ṣe kínní ní òru, wọn á gbé sínú mọ́tò, wọn á gbé sẹ́wọ̀n, wọn á dẹ̀ pa. Àwọn family dẹ̀ máa wà kiri. Ẹlòmíì lè sọ pé àwọn ti gbé àwọn yahoo, àwọn tó ritualist ló gbé, whereas no, àwọn tó máa reform nílùú yẹn ti pọ̀ jù. Àwọn ọlọ́pàá are not doing good thing, they are very very bad. Láti òkè dé sàlẹ̀, àwọn tó dánú wọn wà o, bẹ̀ tí wọ́n pọ̀. So gbà tí wọ́n ti pọ̀ yẹn, àwọn tó pọ̀ yẹn wọ́n á ba ìwà àwọn tó dáa jẹ́ tó fẹ́ ṣiṣẹ́ gidi sí fún ọmọlàkejì wọn. And if care is not taken, they will kill them. So question tèmi ibi tí mo fẹ́ dáhùn nìyẹn. So yòókù and daddy wa or anybody dey continue. Mo rò pé ti answer Madam Tom, you answered that very well. Unless Madam bá tún ní other aspect of that question tó fẹ́ kí àmọ́ rí pé Àmọ̀tẹ́kùn náwó sókè. I don't know if there's anything you want to answer. Èmi ò ní any. Mo kàn fẹ́ fi nǹkan kékeré kan fún ni. Nígbà tá à ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n, àáfàá jóná ẹ̀ ń béèrè nǹkan. Àwọn tó jẹ́ pé ṣẹ́ẹ́tì bí kíláàsì táwọn ọmọ lọ sí ìbíjà. Ṣẹ́ẹ́rì cartoon tó yẹ pé àwọn ọmọ máa dúró báyìí tó ìgbèrú. Àwọn ìyá oníyà, àwọn bàbá oníbàbá tó yẹ kán gba pension ṣán ti rówó wọn gbà. Ṣé aboyún bí tiré níbẹ̀ yẹn? À ń gbọ́ sórí pé kọ́rídọ̀ títù lóbìnrin mi máa bímọ sí. So à ń tà láti kì í ṣe pé à ń dẹ́rù bara wa, kì í ṣe pé èèyàn ń ṣe advertise the dream àbí, but the reality is ìyà ń jà àwọn èèyàn for no reason, torí pé àwọn kan ò lè jókòó kán ṣe the right thing. So tẹ́lẹ̀wọ̀n, unfortunately justice system wa náà ti bàjẹ́, wọ́n lè arrest anybody kan, but ẹlẹ́wọ̀n problem ẹlẹ́wọ̀n sì kéré sí future ilé wa. Àwọn bàbá tó ti pension tó yẹ kán ra máa jẹ láì díẹ̀díẹ̀ wọn ò rówó gbà. So ti ẹlẹ́wọ̀n yẹn ó sì jìnnà sí problem wa at the moment in a sense. So, problem wa sùn, ìjà wa pọ̀, but ẹni tí ò bá ti ready láti jà ó kàn ṣára gbọ́sẹ̀ ìgbẹ́ kan, because the way things are going, a máa pariwo títà ìbá tó ká pariwo, olúkálùkù á dẹ̀ pa tiẹ̀, tọ́lọ́run bá dẹ̀ ní ọjọ́ dé olúkálùkù á lọ. Tá bá dé àjùlé ọ̀run, ọlọ́run á béèrè lọ́wọ́ olúkálùkù pé kí ló ṣe lọ́hùn? Mo gbìyànjú o. Ẹni gbòòdó gba mark, èèyàn ni ò ṣe rárá. Ẹ ṣeun. Okay. Ara question mi tí mo fẹ́ kàn sí yànnàná ni pé mo ní pé ká fi wé àwọn ìlú mìíràn, third world náà pé Africa, but àwọn tó jẹ́ bóyá first world ní ká pè wọ́n, àbí bí gbogbo tí maybe àwọn lára ìjókòó yìí ti ṣiṣẹ́ rí tó jẹ́ pẹ̀lú ìjọba ìlú míì. Mo ní ṣé ohun tí àwọn ìjọba tibẹ̀ máa ń gbé yẹ̀wò ṣó pẹ̀lú báwo ni aráàlú ṣe máa jẹun, báwo ni oúnjẹ ṣe gbówó lérí nǹkan kankan lòun ló mú mi yàbá wípé tán bá jẹ́ pé wọ́n ní ọ̀rọ̀ oko ṣíṣe lọ́kàn tán fi lè involve àwọn ẹlẹ́wọ̀n to be using them there, wọn kò ní ìdí àti sanwó fún wọn, oúnjẹ tán bá jẹ whatever will serve as payment for them.
mọ̀ pé in an ideal situation or ideal country wọ́n bá tẹ̀ ń san $5 fún wọn lóṣù is something wọ́n rọra máa ṣàjọ táwọn náà fi jáde so when they leave wọ́n wà useful to ara wọn but at least wọ́n á lò wọ́n láti serve ìlú so àwọn nations wọ̀nyẹn tí wọ́n máa ń ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò oúnjẹ fún ìlú mo wá ní if that is the case ṣèjọba àti ẹ̀ máa gbóhùn ará ìlú wípé ọ̀nà báyìí lẹ lè gbà ẹ̀yin olórí wa tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní ọ̀nà lọ́kàn ọ̀nà yìí ni ẹ tọ́ wò to help us so nǹkan tí mi mọ̀ bóyá ìbéèrè yẹn ní ó make sense to be answered. Ó make sense. Àǹtí evidence wà lórí nǹkan tó fẹ́ sọ yìí evidence wà mindset wa ṣì wà primitive àìtí develop social intelligence wa evidence dẹ̀ wà ní wọ́n ṣe ń ṣe ní Australia ó yàtọ̀ sí bá ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe ní America wọ́n ṣe ń ṣe ní UK wọ́n ṣe ń ṣe ní Canada we are still behind but gbogbo nǹkan tá a máa ṣe láti fi develop káwa náà súnmọ́jú òun náà là ń ṣe lọ́wọ́ yìí but à ń láti accept wípé unfortunately àwọn tó wà níwájú wa tó jẹ́ leader wa wọ́n mọ̀ wọn ò fẹ́ ká develop because tó bá lè oppress wa wọ́n á lè control wa and that is the main problem tá a ní. Okay, màá tún fẹ́ follow yẹn pẹ̀lú Madam Ọláwùmí. Mo máa fẹ́ follow nǹkan tí very nice response tí Àmọ̀tẹ́kùn tó ń give yẹn. Mo fẹ́ follow it with the fact ni pé ṣẹ́rí at the macroeconomic level kò sí ìlú tí kì í feed àwọn èèyàn ẹ̀. Bó jẹ́ UK ni o, bó jẹ́ America, bó jẹ́ Canada, bó jẹ́ Australia, gbogbo náà ń feed àwọn èèyàn wọn. Wọ́n máa ń lo kí lórúkọ wọ́n máa ń lo various means láti ṣe à ń pè ní Nàìjíríà epo wọn torí pé wọ́n ti withdraw subsidy ṣẹ́rí subsidy yẹn náà máa ń lò ń bí báyìí tó máa ń fún àwọn wheat farmers, pig farmers, cattle farmers láti lè make sure pé a specific amount of oúnjẹ wà available. Tí oúnjẹ bá dẹ̀ ti ń lọ sókè, tí price bá ti ń lọ sókè, wọ́n gbọ́dọ̀ wá lower subsidy yẹn kí àwọn farmers bá lè produce more to drive the food down. It's a very complex formula tó ń lò. Very complex formula. Even though computer can help one thing, before the age of computer, pen and the paper not man calculation here. But ṣé àwọn minister tó ń béèrè pé what are the mineral resources in Nigeria? Mineral, we get Fanta, we get Coca-Cola. Ṣé irú àwọn yẹn náà máa wà smart enough láti lè ṣe those advanced macroeconomic calculations? So wọ́n feed àwọn èèyàn wọ́n bí government máa make sure pé prices were stabilized based on certain indexes tó máa ń lò. Nílé àwọn tó hàn bá dẹ̀ lè ní Awolowo and Opase, Chief Awolowo of blessed memory, understood those things perfectly well. Àwọn tó hàn bá lè ní láti fi help Naija, òyìnbó jẹ́ kan dúró síbẹ̀. So can we do it? Yes, we can do it. But are we doing it? No, we're not doing it. And finally, irú 150 million naira jeep tó fún àwọn legislators. That's about $100,000. Ni 150 million lower equivalent to. Ṣé mọ̀ pé with 100 million, àwọn èèyàn yìí lè ra tractor. They could buy 20,000, wọ́n lè ra 5 tractors tó máa fún local government. To increase agricultural production. Kọ́dẹ̀ kó military wá or soldier láti make sure pé wọ́n lé Fúlàní kúrò nínú oko wọn ní jẹ́ oko olóko. Security against the Fulani destroyers. Mi ní kán pa wọn ọbẹ̀ kán kò kó wọn síbi kan bí tí wọ́n ní jẹ́ oko olóko. And 2,
make mechanized farming available. We just have too many graduates of agriculture to understand mechanized farming. All the money experience here, they bring people who can teach our BSc agriculture, who can teach them within a month, 2 months, come become almost experts in mechanized farming. One SUV to one legislator could bring about 5 of those tractors. Ṣé mo answer a question ní tàbí there's anything else? Bẹ́ẹ̀ni, ẹ ti dáhùn ẹ̀ sà. Ẹ ṣé gan ni mà. Sà àti Ìyálóde, thank you very much. Ẹ jọ̀ọ́ ṣé mo lè dá sí? Ẹ lè dá sí. But mommy, just hold this 1 second. Mo fẹ́ apologize fún gbogbo ilé. Looks like a ti overspend time wa. But I think it's crucial, fún àwọn questions wọ̀nyí so that we better, understand àti wípé mo ṣáà fẹ́ apologize pé a ti lo àsìkò wa. So bear with us, please. Thank you, mommy. Ẹ ṣé gan ni. Ẹ má worry àmáyé. Wọ́n ti dáhùn àwọn ọ̀rọ̀ yẹn gan, but mo kàn fẹ́ fi àwọn nǹkan bíi méjì ẹyọ kan kún nǹkan tó sọ yẹn ni. Dr. Yefule sọ̀rọ̀ nípa price control. Wọ́n máa ń lò ní àwọn orílẹ̀-èdè míì. Tó bá ti rí pé prices ti lọ sókè jù, àwọn èèyàn lè afford ẹ̀. Wọ́n á bọ́ ṣe máa ṣe tó máa fi gbé wá sílẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ nípa subsidy. Wọ́n máa ń lo subsidy, wọ́n máa ń fún farmers ní subsidy. Then wọ́n tún máa ń fún àwọn tó jẹ́ pé wọ́n ò níṣẹ́, wọ́n á fún wọn ní bíi vouchers nǹkan. Àwọn ọmọ wọn tó bá lọ sí school, wọn ò ní lọ sí school láì má jẹun. Tó bá dé school, wọ́n á fún wọn lóúnjẹ. Tó bá wà ní school, wọ́n á fún wọn lóúnjẹ. So that tó bá máa fi délé, inú wọn ti kún. Níbí a ní nǹkan tó ń pè ní food bank. Oríṣiríṣi food banks ló wà all over the place. Àwọn èèyàn á kàn lọ donate oúnjẹ síbẹ̀. So ẹni tó bá dẹ̀ need oúnjẹ á lọ gba oúnjẹ níbẹ̀. Wọ́n á fún ní voucher, á lọ gba oúnjẹ níbẹ̀. A ní ìyẹn dáadáa. So ìjọba ní ipa tó ń gbé àwọn aráàlú tó jẹ́ pé they can afford it. Àwọn náà wọ́n á contribute. Táwọn náà bá lè contribute láti support àwọn tí wọ́n ní. A dẹ̀ tún ní nǹkan tó ń pè ní social security, which is like job, unemployment benefit and all of those kind of things. Tó jẹ́ pé ìjọba ló ń ṣe provision fún àwọn èèyàn níbẹ̀ yẹn. Then a tún ní àwọn ilé ẹ̀sìn dédé táwọn náà tún ń ṣe ipa tiwọn. Irú ilé ẹ̀sìn tiwa báyìí sìn. A ní care cupboard làwa pé tiwa. Kò dẹ̀ ń sí fún àwọn ará ìjọ wa nìkan. Àwọn agbègbè wa náà a máa ń gbé lọ sí companies, different companies tá a máa ń gbé lọ fún. Wọ́n ń ṣe pẹ̀lú àwọn aláìní lóríṣiríṣi. But nǹkan tí Ìyálóde sọ nípa àwọn prisoners yẹn is a good idea pé kán lò wọ́n. In a situation like this, a dire situation tá a wà báyìí, all hands should be on deck. Ṣé ra àwọn NYSC youth wa, àwọn náà wọ́n lè put wọn to use in cases like this. Because to be honest, wọ́n abuse wọn ni in the past by taking them up north to go and train the young people that do not want to be trained. And then it was supposed to be reciprocal type of system. Èmi ò rí àwọn up north kan wá sí down south kán bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wa. So tá bá wò intention of the whole NYSC system, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní question ẹ̀. Pàápàá jùlọ àwa tá wá from the southwest. Kán yé rán àwọn ọmọ wa lọ sí north tí wọ́n lọ ń pa wọ́n ṣeré. We can put them to use in the farms for 1 year. It will just be like you're helping your people. You're supporting your nation to build nation. This is a nation building situation tá wà yìí. Nǹkan kan tí mo tún wá fẹ́ sọ ni pé nígbà tá a sọ lọ tá a sọ bọ̀. Ǹjẹ́ ìjọba tiẹ̀ mọ̀ àwa mélòó la wà ní orílẹ̀-èdè gan tá à ń pè ní Nàìjíríà? Nítorí
information yẹn wà very very important. What is our demographic number? Àwọn wo ni old, àwọn wo ni young, àwọn wo ni unemployed, àwọn wo ni wọ́n wà employed, àwọn wo not sick, àwọn wo not well, so that among where the needs can be targeted. Right now, ó kàn jẹ́ pé one is a scattergun approach. Lèmi rí tó happen pé wọ́n gbé fáwọn àwọn gómìnà míì wọ́n rí báàgẹ̀ wọ́n fún wọn nǹkan kan. It's a scattergun approach. Nígbà tí wọ́n gbé Ẹ̀dùn lórúkọ obìnrin náà nà Ẹ̀dùn whatever her name is, òun ló yẹ kó ṣe like a census of àwọn tó need nǹkan, but nígbà tí gbogbo ẹ̀ dàrú àlọ́lagbọ́ àgbábọ̀ àmẹ́ tó take over from her. It's almost like that humanitarian department or office has been paused. Nígbà tó jẹ́ pé ebi ń pa àwọn èèyàn. So kí ìjọba kó bẹ̀rẹ̀ kó reactivate kìíní yẹn and make good use of all these suggestions and many more táwọn èèyàn ti make, and think about how we can get our people out of this mess tí wọ́n wà yìí and stop them from dying. But definitely divert the subsidy that they're still giving for oil subsidy to food subsidy. Food is the main thing that you need right now. Food subsidy. Kíjọba ro gbogbo àwọn nǹkan yẹn. But bí Dr. Oyefule ṣe sọ, is very, very complex. And complex calculations are needed. Ẹ ṣé gan ni. Bamito. Ẹ ṣé gan. Thanks very much. The last person there, Joy. Yeah, I think I love that. Thank you. Gbogbo nǹkan tán sọ wọ̀nyẹn, èmi kàn fẹ́ come to one question tó sọ pé okay, how do we go about changing things? Ṣé gbogbo tá à ń sọ yìí, òun ló hàn sí everybody. Àwọn tá à dẹ̀ ń sọ yìí, wọ́n ń ṣe on purpose ni. You can imagine a senator say, enlighten somebody, pé okay o, ká keep wa down, so ká lè máa oppress wa. It's like wọ́n fẹ́ ká di ẹrú fún wọn, kán dẹ̀ pa wá tán, wọ́n ṣe ìfẹ́ inú wọn. They don't reason like we are all reasoning here. Their own thinking is different. What can we do? As I propose the maybe theories, whatever, but how do we actualize? You know, how to get out of it? For me, maybe locally, you know. Okay, go ahead. Okay, Barrister. Question. Yeah. Which way forward? So that's my question. Thank you very much. Go ahead, Barrister. Mo rí passion yín, mo lè mọ̀ pé solution jẹ yín lógún. And tẹ́ bá wo gbogbo nǹkan tá à ń ṣe, Yorùbá ní àdáṣe ní ihun mọ́, ìbà kì í hun ọmọ. Nílẹ̀ Yorùbá, we've established on many occasions wípé apàṣẹ wà kò sí nílẹ̀ Yorùbá. And if we're going to get any result, à ń láti padà sílé. Kí ni ilé yẹn? Ni wípé òwe àṣàyàn ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, our philosophical position ló máa guide wa. For example, we kọ́ sọ wípé kórókóró là ń gbọ́ Ifá, là ń rọ́ Ifá adití. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu pé ẹnìkan lè gbọ́ nǹkan kan lẹ́ẹ̀kan kó dẹ̀ get revelation yẹn kó change it. But a lot of people need to hear it so many times. So many times. Ṣé máa kọ́lẹ̀kùn. Torí nǹkan kan tá a gbọ́dọ̀ mọ̀ ni pé kò sí ẹgbẹ́ tó lè gba Yorùbá sílẹ̀. Kò sí ọ̀jọ̀gbọ́n kan ṣoṣo tó lè gba Yorùbá sílẹ̀. Yorùbá ní káró ṣọmọ́dì, káró dì má ṣọ, kídì má ti gbófo, kọ́kùnrin réjò kóbìnrin pa. Bá a ṣe máa ṣe nìyẹn o. Our people la gbọ́dọ̀ empower kí wọ́n empower ẹlòmíì. We gave an example of Ìgbòho. Nígbà tá a sọ wípé Ìgbòho òòṣà ni mí. If everybody will reason that there's a need for us to do rallies, to create awareness, kò ṣe pé kẹ́nìkan máa nawọ́ sẹ́nìkan ṣoṣo
o lágbájá ló máa ṣe nítorí ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbà. Gbogbo wa collectively la gbọ́dọ̀ dira wa mú. During the emancipation in US struggles, orin kan tó jáde ń bẹ̀ kan sọ pé sweet chariot coming forth to take me home. And one of the songs, Tatumọ̀ ní pé this little light of mine will make it shine. Tí yàrá bá ṣókùnkùn, tẹ́ bá mú candle kan wọbẹ̀, ìmọ́lẹ̀ dé á wọlé. Tí candle bá pọ̀ ńbẹ̀, gbogbo ẹ̀ máa tàn. So gbogbo nǹkan tó ń sọ níbi tá à ń repeat yìí, Yorùbá ní ó yí ọmọ tó sunkún, ó dẹ̀ yíyẹ tó ń bẹ̀. Abẹ́gẹ̀ níbẹ̀rẹ̀ program yìí, Princess sọ fún wa wípé nobody enjoy coming here to sit down for 3 hours and sometimes over, only to repeat. Solution yẹn wà nínú nǹkan tá à ń ṣe yìí. Because people are getting converted. Many people will hear this video. Wọ́n á rí pé okay, gbogbo àwọn tó wà níbi kò sáré bí pánú wọn. Precious time. Only reason tó fi ń kanlẹ̀kùn yẹn, tó fi ń sọ ní gbogbo ìgbà. Ta ni ò wá settle nílé ayé ẹ̀? Tẹ́lọ́rùn ní bàbá wa. Most of us are not even in Nigeria, by the way. Most of us are ní ẹbí, lára, bímọ síbẹ̀. Kò dẹ̀ ṣe boredom. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn kan wà ní party, today is Saturday. Àwọn tí ò ṣe party wọ́n gbá golf lọ́wọ́, àwọn kan ń jẹun lọ́wọ́. Wọ́n dẹ̀ ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. So answer yẹn, egun wọnú ẹran, ẹran wọnú egun ni. So bá a ṣe máa sọ, tó máa sọ ni pé kí Ọlọ́run dẹ̀ ṣí ojú àwọn èèyàn wa. Jẹ́ nínú àwa tá à ń sọ yìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Elédùmarè, àwa tá à ń sọ tá a sì wà ń bẹ̀ yìí, àwọn èèyàn náà sọ kì í ṣàwa. Abẹ́gẹ̀, wọ́n ní how do they say this? Pé if tí èèyàn bá ń praise rẹ̀, woe betides you, right, when men praise you. But we add what people are saying. Pé our flag is still flying. Gbogbo àwọn tẹ̀yìn mọ̀ bá mi tó. Lẹ́yìn wá, yàtọ̀ fáwọn tó lọ ní àwọn ọmọ ìyá wọn, àwọn kan gbọ́dọ̀ pa àwọn kan tó gba òmìnira. Kí la fẹ́ ṣèlú lé lórí o? Ó dàbí politician Nigeria tó ní ó máa swear by the constitution to defend life and property. But ó láti kọ́kọ́ pa àwọn èèyàn kó tó lè rí ipò yẹn gbà. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. So tí ẹ bá wò gbogbo nǹkan tá à ń sọ àníyàn yìí, òun náà la máa ṣe o. And one of the problems, ọ̀rọ̀ kí n tóbi káfọ̀bẹ́là, the generality of our people, òbí ní wọ́n fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Wọ́n fẹ́ràn òkùnkùn. Gbogbo àwọn tó ń tẹ̀lé tó kọ́kọ́ máa kọ níbi wákàtí kan kẹ́niyẹn tó sọ̀rọ̀. Where are they today? Where are those people today? Àwa gangan ibi tá a ti sọ pé mind wa gbọ́dọ̀ change nìyẹn. Torí tọ́jà bá tú, ti pàtẹ́pàtẹ́ ló máa kù, tíbi bá bàjẹ́, tónídìí ló ń kù. Parọ́ fún yàn lórí ètò tiwa yìí. A dẹ̀ ti make up mind wa pé kékeré labẹ́rẹ́ kéré tó ń ṣòro fojú, gidigba ò ṣílẹ̀kùn, àfẹnitọ́lọ́ bá fún kọ́kọ́rọ́. So we continue to say it's not a popularity contest. That pé 1 million people ló ṣe. Abẹ́gẹ̀, wọ́n ní wúndíá mẹ́wàá ló pàdé Jésù, márùn-ún ló lọ́gbọ́n, márùn-ún ò lọ́gbọ́n. It's a result. Tá a bá rí few people tó ń convert, kẹ́rù the social responsibility àwọn ni pé kí àwọn tó lè pàṣẹ other people, we will be okay. Irọ́ lórí irọ́ ni, láíláí lọ́va. Òun la ti ń rí nínú ìjà. Abẹ́ẹ̀ ti rí nsìn àti ìgbà kan náà láti wọ Yorùbá nation. Ní last week, àwọn kan ti ń sọ fún wa pé wọ́n welcome Adélé. Ṣẹ́yìn mọ̀ kí lórúkọ Adélé tí má bèèrè lọ yín bá ṣe bọ̀. Yorùbá ìlú yín ti ládélé. Àbí? Àgbúrò ẹ̀wọ̀n láti jọ́sọ́ ti délé. Wọ́n ti fún yín ní solution báyẹn náà. Ẹ̀yin dẹ̀ wá bí tẹ̀lé wọn. Irọ́ dry náà gbé wá o. So solution ti wọn nìyẹn o. But ìtẹ́jọ́ ọmọ Yorùbá, ojúlówó Yorùbá, tẹ̀lé wọn náà. So solution yẹn, àwọn èèyàn ló gbọ́dọ̀ bára wọn lẹ̀ o. Kóró báyìí lára máa dé fa àdìtí. Tí mẹ́ta bá ti ní majority, then láti mọ̀ pa ti ready láti lọ nìyẹn. But until tábà ní majority o, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ torí ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Wọ́n dẹ̀ ní ọwọ́ ló ń ṣíwájú ijó, ọ̀rọ̀ báyìí òun la gbọ́dọ̀ máa sọ. A lè pàṣẹ
dọ̀là kẹ́ni kí Barrister Odùmọ̀ṣù mo pa láṣẹ fún yín èmi ọ̀nkù yín àbẹ́mi bàbá yín àbẹ́mi àbúrò yín àbọ́mọ yín kò dá nǹkan kan. Ó jẹ́ ọ̀rọ̀ díẹ̀ tí mo lè sọ bàbá. Ọlọ́run wá ṣe o. Thank you. Yes, ẹ ṣé sà. Well, ìyá àpáta ọ̀rọ̀ náà kàn yín o. Okay. Èmi ló kàn àbí? Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ló kàn. Ọlọ́run á jẹ́ kó kan gbogbo wa sí rere o. Àmín. Àmín o. All right. Let me see. I think ètò ti wá sí òpin nìyẹn nígbà tí a ti dáhùn ìbéèrè fún gbogbo àwọn tó nawọ́. Pé ìbéèrè sì lè kù, a lè sọ di ọjọ́ mẹ́jọ pàtì kọ́lọ̀ ń dá ẹ̀mí gbogbo wa sí. Lẹ́yìn question and answer, I think that's the end. Èmi tó fẹ́ ṣe vote of thanks. Okay, so pàdé ti wá sí òpin. I will crave your indulgence, amòfin Ògèdèngbé, kí ẹ bá wa ṣe ìdúpẹ́. Ẹ má bínú ìyáàfin. Àwọn tí. Ó rà ń pé Mr. Kọ́ládé ni. Okay, I guess vote of thanks, Barrister Olatayo. I guess you are. Ṣé mi ni wà? Twitching. Wá tó bá jẹ́ èmi ló kàn ẹ̀ẹ̀kan tí ìdáwó ọkọ̀ tó máa gbé mi lọ Àbújá ni o. Àyẹ̀ ń ṣe wàhálà. We have peace. Tẹ bá gbé mi lọ. Ìyẹn ń ṣe wàhálà. Bóyá kébì náà tiẹ̀ ẹ fẹ́ lọ ṣe adélé ní Àbújá ni àbí? Wọ́n ní kí lẹ fẹ́ lọ ṣe l'Àbújá o. Ti adélé lẹ fẹ́ lọ ṣe. Ẹ̀yin ládélé. Ṣé ẹ mọ̀ pé èmi ọlọ́run máa tẹ̀ jẹ́ ìdílé dánimọ̀dé? So bóyá ẹ̀yin o àbí arákùnrin. Àwọn kan ti wọ trainer, wọ́n ti wọ white trainer, wọ́n ti fẹsẹ̀ fẹ́ àbúrò wọn sí. Ó dáa o, ẹ jọ̀ọ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí a jọ wá sóde lónìí o láti wá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. So bóyá ẹ̀yin àbí ẹ fẹ́ yield fún alàgbà Kọ́ládé. I think I've spoken enough today. I think Mr. Kolade should be in charge. Okay. Thank you. Arákùnrin, ẹni ẹ̀ kìí ṣe bàbá. Ẹ bá wa ṣe vote of thanks, Mr. Kolade Thomas. You are muted. Mo rò pé bàbá ló máa ṣe vote of thanks ní ẹ má bínú. Mo rò pé Barrister Ògèdèngbé ni. Wọ́n yield fún yín ni. Wọ́n kẹ́yìn ṣe. Irọ́ well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé gan ni o. Ayọ̀ǹgẹ̀ Kọ́ládé. Ẹ ǹlẹ́ sà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, Barrister Odùmọ̀ṣù. You know, the people ní secretariat and our panelists wa, you know, Dr. B. Oyefule, Sister Comrade Yemisi Ogunlana, Fadahunsi, and gbogbo àwọn tó béèrè question àti our OBE, special OBE in the house, Mrs. Sandra Popola, àti our chief Àmọ̀tẹ́kùn. Gbogbo wọn a dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tẹ́ wá. Inú mi dùn lénìí pé a ti ẹ̀gbẹ́ fúkẹ́ díẹ̀ ní attendance wa. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. A fẹ́ máa rí yín báyìí torí inú mi dùn gan ni. Ẹ rí pé mi ò tiẹ̀ dìde lórí seat. Tí n bá kàn dìde bóyá mo kàn lọ sí toilet mo rẹ̀ padà wọlé ni. Torí inú mi dùn bí ṣe rí everybody àti mo rí Sister Ọláwùnmí náà and everybody Wíníran tí mo rí everybody. I'm happy to see you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ máa wá sí meeting wa ká lè máa enlighten wa àwọn bíi Dr. Oyefule àti Sister Yemisi tó ń fún wa ní òye. Àwọn nǹkan míì mo máa ń lànà ẹ̀ níbí báyìí because olódo ni mí so mo máa ń lànà ẹ̀. So gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ ń learn mo ń make use of it, you know, láti lè máa mú lò nínú gbogbo àwọn nǹkan tí mo ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín o everybody and Dr. Tayo náà bá mi tó gbogbo everybody mi ò lè máa dárúkọ one by one àti Bàbá Raphael a máa rí yín bá o
ẹ dúpẹ́ lọ́wọ́ yín àti our princess náà the princess of the house everybody tó wá ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún máa rí yín o ọlọ́run kó má pàtó wa o. See